kájọṣe. Ìsẹ̀yìn kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́. Láti 2014 àti tó pé 2014 láti pé 100 years. Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́lẹ̀ Yorùbá ní sí ní gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀. Bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀. Gbélé Yorùbá ò ní sí ní. Bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí ní. Tó máa ní lọ. Bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jáwọ́ ẹ̀mẹ́sà. Ọlọ́run bá mi nà wọn lẹ́gbàá. Ó bá dẹ̀ jáwọ́ gọ́ọ̀nọ̀sì o. Tó nílẹ̀ Yorùbá ò ní sí ní. Tó máa ní pín. Bá mi nà wọn lẹ́gbàá. Ọlọ́run jọ jẹ́ ká kú fún o. Àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi rún wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó jáwọ́ kánsẹ́lọ̀. Ó lè tún jáwọ́ lọ́balọ́ba o. Tilẹ̀ Yorùbá pátápátá mi ò yàjú sọ́ba mi ò jìjẹ mọ́ba. Àtọ̀ṣá gbogbo ẹni tó bá gbàgbọ́ dé fún wa. O bàbá bá mi rún wọn tilétilé. Bá mi pa wọ́n tọmọtọmọ. Àpariwo a ò wá mú láti mọ́. Ṣebí wọ́n pa wá kiri. Wọ́n dọ́ wa láyà. Wọ́n dọ́ wa lọ́mọ. Àpariwo a ò wá mọ́ mọ́ nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti ọ̀wọ́n gógó. Ọ̀wọ́n gógó oúnjẹ. Ọ̀wọ́n gógó epo. Àdìgá máa lọ. Wọ́n gbàgbọ́dé fún wa. Wọ́n dọ́ wa láyà o. Ọlọ́run ọba wò wá dán. Wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè oko pátápátá. Wọ́n ti bá gbogbo ẹ̀jẹ̀ pátápátá. A lè sọ pé a ò wá wọn mọ́ o. Alẹ́ ìsàdí kan máa lọ. Bàbá bá mi kọ́ wọ́n lójú. Gbogbo àwọn akọ́ni wa lára o. Nílẹ̀ Yorùbá, a ní àbámi kọ́ wọ́n lójú àti tó lọ. Abẹ́ lórí ilé ìgbé tuntun. Òdùdúwà rí pọ́pì òun là fẹ́. Lórí gbogbo ọmọ Yorùbá parí. Bámi kọ́ wọ́n lójú. Òdùdúwà rí pọ́pì là fẹ́ o. Lórí gbogbo ọmọ Yorùbá parí. Sonda Films and Records. Oníkàkọ́ wọn kọ́ kájọṣe. Ìsẹ̀yìn kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà rí ó ti kú tipẹ́tipẹ́. Láti 2014 àti tó pé 2014 láti pé 100 years. Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́lẹ̀ Yorùbá ní sí ní gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀. Bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀. Gbélé Yorùbá ò ní sí ní. Bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí ní. Tó máa ní lọ. Bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jáwọ́ ẹ̀mẹ́sà. Ọlọ́run bá mi nà wọn lẹ́gbàá. Ó bá dẹ̀ jáwọ́ gọ́ọ̀nọ̀sì o. Tó nílẹ̀ Yorùbá ò ní sí ní. Tó máa ní pín. Bá mi nà wọn lẹ́gbàá. Ọlọ́run jọ jẹ́ ká kú fún o. Àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi rún wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó jáwọ́ kánsẹ́lọ̀. Ó lè tún jáwọ́ lọ́balọ́ba o. Tilẹ̀ Yorùbá pátápátá mi ò yàjú sọ́ba mi ò jìjẹ mọ́ba. Àtọ̀ṣá gbogbo ẹni tó bá gbàgbọ́ dé fún wa. O bàbá bá mi rún wọn tilétilé. Bá mi pa wọ́n tọmọtọmọ. Àtọ̀ṣá àwọn àbúlá nìbọn. Ṣebí wọ́n pa wá kiri. Wọ́n dọ́ wa láyà. Wọ́n dọ́ wa lọ́mọ. Àpariwo pa ò wá mọ́mọ́ nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti ọ̀wọ́n gógó. Ọ̀wọ́n gógó oúnjẹ. Ọ̀wọ́n gógó epo. Àdìgá máa lọ. Wọ́n gbàgbọ́dé fún wa. Wọ́n dọ́ wa láyà o. Ọlọ́run ọba wò wá dán. Wọ́n pa wá lọ́mọ o.
pátápátá. Wọ́n ti bá gbogbo ẹ̀jẹ̀ pátápátá. A dẹ̀ sọ pé a ò wá wọn mọ́ o. Alẹ́sàn ní kan máa lọ. Bàbá bá mi kọ́ wọn lójú. Gbogbo àwọn tó ní wá lára o. Nílẹ̀ Yorùbá, a ní àfẹ́ Yorùbá ti tó lọ. Abẹ́ lórí ilé-ìdè tuntun. Odùduwà Republic lòun la fẹ́. Lórí gbogbo ọmọ Yorùbá pariwo. Odùduwà Republic la fẹ́ o. Lórí gbogbo ọmọ Yorùbá pariwo. Sonda Film Films and Records. Buhari gbé tẹ́sí bíìlì wá kò wọlé àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìgbà náà já kulẹ̀. Buhari gbé rúgà bíìlì wá kúlulẹ̀ ní o. Ní báyìí wọ́tá bíìlì ni àwọn Fúlàní tún gbé jáde. Kí ni ìtumọ̀ wọ́tá bíìlì? Wọ́tá bíìlì yóò fún ìjọba àpapọ̀ ní àǹfààní láti di alákòóso àti olùdarí gbogbo odò ilẹ̀ Yorùbá pátápátá. Ìjọba àpapọ̀ yóò sì jẹ́ aláṣẹ lórí gbogbo odò orílẹ̀-èdè Yorùbá. Odò Èrò, Ọ̀ṣun, Ọ̀sẹ́, Ìkọgùsì, Ọ̀gbẹ́sẹ̀, Àyọ́nùgbà, Lẹ́kìtì. Ọmọ ìlú kò láṣẹ níbẹ̀ mọ́. Àyàfi kí wọ́n gba àṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀ tí wọ́n bá fẹ́ ṣe ohunkóhun. Odò Ọ̀ṣun Òṣogbo, àṣẹ bóyá lè ṣe ti di èèwọ̀ fún ìlú. Ìjọba àpapọ̀ ti di alábàáláṣẹ bákan náà lórí odò Àṣejìrẹ́, Ẹ̀rìnlẹ̀, Àpọ́n, Ọbà àti odò Ọ̀tìn. Odò Òmù nílùú Èkó, odò Ọ̀tàràn nílùú Ìkòròdú, Làgún àti odò Lẹ́kí, odò Ọ̀wẹ́nà l'Óǹdó, Yewa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti di tìjọba àpapọ̀. Àlà, Ọ̀sẹ́, Ọ̀gbẹ́sẹ̀, Ìgbọ́kọ̀dá, Olùwá àbí ẹ̀gbọ́n ni kò sí pé ọmọ ìlú lè pàṣẹ ọjọ́ ọdún tí wọ́n bá fẹ́ ṣe àwọn ọdún ìmọ̀. Kódà odò Èkúpupa tìlú Ìbàdàn tá a mọ̀ sókùpa àyàfi kí ọmọ ìlú tàbí ọba Yorùbá gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Odò Ọ̀gbà tí ìlú Ìṣẹ́yìn ní bí wọ́n ti gbé èèwọ̀ láì gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Ohun tí wọ́n dábì ní túmọ̀ sí ni pé àṣẹ kan náà tí ọmọ Ìkòròdú ní lórí odò Májídú àbí ti Ọ̀tà ọ̀nà náà ní Fúlàní yóò ní. Àṣẹ tí ọmọ Òṣogbo bá ní lórí Ọ̀ṣun Òṣogbo ni ọmọ Fúlàní náà yóò ní àǹfààní irúfẹ́ bẹ́ẹ̀. Kò sí àǹfààní àti bọ Yemọja, Ọ̀ṣun Òṣogbo, Ọ̀gbá, Ọ̀kẹ̀rẹ̀, Ọ̀tà ọ̀nà, odò Ògùn láì gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Tí ìjọba àpapọ̀ ò bá fọwọ́ sí, kò sí àṣẹ lẹ́nu ọba mọ́. Tó bá mú ìjọba ní o, bí kò sì wù wọ́n, ọba kan kò ní àṣẹ. Gbogbo ọmọ Yorùbá, ọba Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ dìde, ẹ pálúpọ̀. A ò fẹ́ wọ́tá bíìlì kó di òfin o. Torí pé nígbàkúgbà tó bá wù Fúlàní ni wọ́n lè dá màálù wọ ibikíbi nínú odò Yorùbá. Ẹ má jẹ́ kí àwọn olóṣèlú Yorùbá ta ọjọ́ ọ̀la ògo iye ẹ̀yin ọmọ Yorùbá fún Nàìjíríà o. Gbàjàbíàmílà tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ti sọ wípé gbogbo gómìnà ilẹ̀ Yorùbá àti Nàìjíríà lápapọ̀ ti fọwọ́ sí pé kí wọ́tá bíìlì ó di òfin. Ọpẹ́lọpẹ́ àwọn aṣòfin ti Benue tí wọ́n yarí pé gómìnà àwọn kò lè fọwọ́ sí irú ìkónilẹ́rú bẹ́ẹ̀. Gbàjàbíàmílà tó jẹ́ ọmọ Èkó kò takò àbá náà. Bẹ́ẹ̀ sì ni àwọn aṣojú ọmọ Èkó nílé ìgbìmọ̀ aṣòfin náà sọ̀rọ̀. Gbogbo ọ̀nà tí Fúlàní yóò fi gba ilẹ̀ mọ́ onílẹ̀ lọ́wọ́ àti odò èyí o. Alálẹ̀ Yorùbá ẹ gbà wá o. Ọ̀rọ̀ lómi Ìdó, nàmú lómi Ìtàgì. Àbálámọ̀dé Èkìtì ẹ̀fọ̀n, àbá bíbí ìrèrè ìlú Ọ̀páárá. Àwọn ni wọ́n ṣe fá fún ẹkùn tó tó ní mìíràn. Àwọn ni wọ́n ṣe fá fún òòṣà mẹ́jọ ní Mósè. Wọ́n ní àwọn bá Ọ̀rúnmìlà jagun. Ọ̀rúnmìlà ń pé ẹ lè bá àwọn jagun. Gbogbo ọmọ káàárọ̀ àjíire, ìmọ̀tú, ìmọ̀jọ, ìmọ̀ ẹni ni kì í dálẹ̀. Ogunkógun, àṣàṣíkásàsí kò ní lè mú gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá. Àní àwa ọmọ Yorùbá nílé lóko. Ogun ò ní kó ilẹ̀ wa o. Àti pé ẹkùn tó tó ní orúkọ tí à ń pè ìwọ ẹtù. Gbogbo àbá, ìmọ̀, ọ̀tẹ̀ tí wọ́n bá dì fún Yorùbá. Ó yá ẹtù o, wá lọ tún wọn ká o. Àti pèsè jọ ní Mósè là ń pè ìwọ ìjọ. Ó yá ẹ̀yin tí ẹni ilé ayé, tí ẹni ilẹ̀ Yorùbá, tí ẹni ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ dìde o. Ó yá kí ẹ di ejò,
kí ẹ wá lọ tú wọn ká lórí water bill ní orílẹ̀ ìgbìmọ̀ aṣòfin kí ẹ wá lọ bá wọn jà àti pé ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ àjẹ́ lórúkọ tí wọ́n ń pe ogun ó yá kí ogun kúrò lórí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá àní ilẹ̀ ọmọ Yorùbá kí ogun padà sọ́dọ̀ àwọn tí wọ́n di ogun ní o kí ogun má lè kó ilẹ̀ káàárọ̀ òjíire àní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Àwọn àǹfààní tí ó máa wà ní orílẹ̀-èdè Yorùbá fún àwọn ọmọ onílùú: ìtọ́jú ìlera ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́. Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful. Mo tún kí gbogbo wa pé ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa on our 24 hours media broadcast. 21st of July 2022, and this is also the late night conversation where we would have conversation around self-determination and reasons why the Yoruba needs to get the hell out of Nigeria. My name is Olayomi Koiki, and a lot of you will probably know me as KOIKIMEDIA, a very proud Yoruba man, and also one out of so many millions of Yorubas that want a peaceful exit out of Nigeria. We welcome you once again to the conversation. This is where we discuss almost everything that's got to do with the exit of Yoruba nation. As I welcome you into the program, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti tìfẹ́ a fi ń kí gbogbo ẹ̀yin tí ẹ ń bá wa ká lọ. A ń ṣe jàgídíjàgan àmọ́ a ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí tí àgbáyé ń sọ pé bí ogun bá fẹ́ kó wa lẹ́rú a gbọ́dọ̀ gbìyànjú láti má gbà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n ní ìgbésẹ̀ tá à ń gbé kò yé àwọn tó. Mo ní gbogbo ohun tó bá yé yín náà ni a fẹ́ béèrè lọ́wọ́ yín kó lè jẹ́ pé á yé èmi àti ẹ̀yin. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń sọ pé owó tó wà nínú ilé owó, àwọn owó kéékèèké tí wọ́n kó pamọ́, kí ló máa ṣẹlẹ̀ sí àwọn owó yẹn nígbà tí ilẹ̀ Yorùbá tó bá dá dúró? Mo ní kò sí nǹkan kan tó máa ṣe àwọn owó yẹn, àmọ́ ká tó máa gbé ìgbésẹ̀ lọ, wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ pé ní July 28 ní Thursday tó ń bọ̀, àwọn tó wà ní Ogun State
wọ́n fẹ́ gbìyànjú láti ṣe tó ń pè ní rally. Gbogbo èèyàn náà ni wọ́n ń pè sí, ìyẹn kọ́ ni mega rally tí a fẹ́ ṣe, àmọ́ gbogbo wa náà la ní ẹ̀tọ́ láti darapọ̀ mọ́ gbogbo ìgbésẹ̀ rally tí wọ́n bá ń gbé bọ̀. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ a fi kí gbogbo ẹ̀yin bàbá wa alálùbáríkà. Àpápá port lẹ́ ń wò lókè yẹn, fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ń fi mọ àwòrán fídíò tí ó wà lókè yẹn, Àpápá port òun lẹ́ ń wò yẹn. A mà dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin tí ẹ sọ pé kí ìran Yorùbá kó má parẹ́. Mo kí bàbá wa Àjàlá, mo kí Alex Àjàlá, mo kí bàbá wa Professor Banji Akíntóyè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá àlùbáríkà, mo kí ìyàwó wọn náà, mo kí deputy wọn Professor Wálé Adéníran, mo kí gbogbo ìlànà ọmọ Oòduà látòkè délẹ̀ láì yọ ẹnìkankan sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn tó wà nídìí ètò Yorùbá Central Office látòrí bàbá wa Dr. Òkìbíọ̀run-Kòsí. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darí ní gbogbo ọ̀nà tí ẹ fi ń ṣe ìgbìyànjú pé kí ìtúsílẹ̀ wà fún ìran ọmọ Yorùbá. Mo kí wọn ní ìlú Benin Republic. Àkọ́kọ́ kí bàbá wa tí a máa pè ní the President of Benin Republic, nítorí pé ìwòyí last year, nítorí pé a máa ń tètè gbàgbé nǹkan ni. Tí a bá mọ tó ń ṣe wá ní last year, ó jẹ́ ká máa dúpẹ́ fún President Patrick Talon ní ìgbésẹ̀ tó gbé gẹ́gẹ́ bí akọni èèyàn tí kò gbà fún ìjọba Nàìjíríà láti gbé bàbá wa Chief Sunday Adéyẹmọ padà lọ sí Nàìjíríà. Ó sọ ní pé nígbà tí kò kúkú ń ṣe ẹlẹ́wọ̀n tí kò dáràn, ẹ ṣe jẹ́ ká yanjú ẹ̀ ní bíbáyìí. Ìjọba Nàìjíríà fòrò ẹ̀mí ẹ̀ lóòótọ́, àmọ́ ó ṣe akọni ọkùnrin. So à ń dúpẹ́ fún President Patrick Talon. Àwa torí ẹ̀ bẹ́ẹ̀ a lọ kí bàbá wa, ẹ̀gbọ́n wa, ọ̀nkú wa, ẹni tó nífẹ̀ẹ́ ìran ẹ̀, ó ní gbogbo ohun tóun ní. Ó ní kò dàbí pé kí ilẹ̀ Yorùbá kó dá dúró. Ẹni tí ó sọ pé àfi tí òun bá rí pé ilẹ̀ Yorùbá dá dúró ni ẹ̀mí òun lè balẹ̀, nítorí pé ìlà tó wà lójú òun ibo lòun máa kú sí. Àtorí ẹ̀ a kọ́kọ́ lọ kí ìyá tó bí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìyá, ẹ̀mí á gùn fún wa, ẹ̀ túbọ̀ bá wa pẹ́. Àwa torí ẹ̀ a lọ kí bàbá tó bí Chief Sunday Adéyẹmọ Ìgbòho, torí pé oorun kan ni wọ́n sùn tó fi di pé àwa wá mọ bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Bàbá náà ti ṣaláìsí, àmọ́ k'Ọlọ́run bá wa túbọ̀ máa tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Bẹ́ẹ̀ mo kí àwọn ìyàwó bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n kù rọ́jú. Èmi á máa bèrè lọ́wọ́ bàbá pé ṣẹṣẹ́ à ń sinmi dáadáa, wọn náà ń sinmi, ohun tí mo fẹ́ mọ̀ nìyẹn. A kí àwọn ọmọ wa bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Mo wá torí ẹ̀ mo tún padà sísàlẹ̀, mo kí gbogbo ẹ̀yin yonkan àti mùsùlùmí tó ń bẹ láàrin yín, àti kìrìsìtẹ́nì àti àwọn traditional religion wa. Ìjẹ̀sìn kọ́ ni à ń torí ẹ̀ bára wa jà o. Ìjẹ̀sìn kọ́ la gbé dání, ìjà òmìnira pé kí ìran ọmọ Yorùbá kó lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ ṣé gan ni bàbá wa Frank Dudu for the super chat. Mo ń kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé lọ́tún lọ́sì. Gbogbo wa náà lájọ máa láǹfààní àti ṣe ètò talẹ́ yìí láti pè wọlé, torí pé èmi kọ́ ni mo ní ètò, gbogbo yín náà ni KOIKIMEDIA, gbogbo yín náà ni a jọ ń ṣe ètò. Èèyàn kan ò dẹ̀ ní ju èèyàn kan lọ nínú ìrìn àjò yìí. Wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n, òun náà la fi ń ṣọgbọ́n. Èyí tẹ́yin náà ń sọ làwa náà ń lò. Ẹ máa pè wá lẹ́yìn pé àwọn ọ̀rọ̀ míì ẹ máa gbé sábẹ́ ẹkùn, ìmí àjábọ́ tán. Mo rí àbúrò mi, my brother. Adúpẹ́ fọ́lọ́run. I believe everything is sorted out. Shalom.
ẹni tí mò ń bá sọ̀rọ̀ tí mo rẹ̀ lórí YouTube. Shalom, my dear brother. I'm not sure whether it is you or the elder brother. Maybe you can a little bit elaborate. Mo torí ẹ̀ mo kí gbogbo àwọn mùsùlùmí lẹ́ẹ̀kan sí pé assalamu alaikum wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatuh. Mo kí gbogbo mùsùlùmí láti Kwara State títí dé Kogi State, Ondo State, Ọ̀ṣun State, Ekiti State, Ọ̀yọ́ State, Lagos State títí tó fi dé Ogun State. Mo kí gbogbo àlùfáà tó wà lórí àdúrà pé kí ìran Yorùbá kó lè kọjá kúrò nínú ọdún tí a wà tá à ń pè ní Nàìjíríà. Ìran wọn àfáà náà ń jìyà. Mo kí gbogbo àwọn aláàjì alhaja. A ní jókòó síbí ká máa fi ẹnu àbùkù kan ẹ̀sìn Islam nítorí pé ẹ̀sìn àlùbáríkà ni ẹ̀sìn tó ń pè ní peace òun ni Islam. Ìta gbé dání gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí òun náà ni mo fi lọ bá gbogbo àwọn kìrìsìtẹ́nì tó ń bẹ ní Kogi State, Kwara, Ondo, Ọ̀ṣun, Lagos, Ekiti, Ọ̀yọ́. Mo kí gbogbo ẹ̀yin Catholic, mo kí gbogbo ẹ̀yin Celestial, mo kí Kérúbù, mo kí Pentecost, mo kí gbogbo ìran ọmọ aládé tó jẹ́ pé ẹ̀sìn kìrìsìtẹ́nì lẹ́ ń ṣe. Ẹ má tọ́ pé ẹ̀sìn tá a gbé dání òun ló máa contradict Yorùbá nation, kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Ìyà tó ń jẹ ọmọ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì òun náà ló máa ń jẹ ọmọ babaláwo. Ọmọ babaláwo náà fẹ́ ní àlàáfíà nílẹ̀ Yorùbá àmọ́ Nàìjíríà tó wà nínú ẹ̀ kò jẹ́ kó ní àlàáfíà. Èdè kan náà ni mùsùlùmí ń sọ. Ó lè máa fi lárúbáwá fi kírun àmọ́ tó bá máa báyàn sọ̀rọ̀ èdè Yorùbá ló máa báyàn sọ. Èdè Yorùbá náà ni ọmọ babaláwo máa bá yín sọ. Mo kí gbogbo ẹ̀yin ìyá lóríṣà látòkè délẹ̀ láì yọ ọ̀yàn kankan sílẹ̀. Ẹ máa jẹ́ kí ó yé gbogbo ara wa pé ìtàgbédání it has nothing to do with religion. Ìtìjọba Nàìjíríà dẹ̀ ń sọ fún àwọn òyìnbó níta ni pé ìjẹ̀sìn là ń jà. Ìyẹn la gbọ́dọ̀ máa tẹnumọ́ lóòrèkóòrè nígbàkígbà pé ìjà tá à ń torí ẹ̀jà yìí kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn. Àmọ́ ìjọba Nàìjíríà in tó ń sọ fún àgbáyé ni pé àwọn mùsùlùmí kan ló ń pa kìrìsìtẹ́nì. Òun ló dàbí ìgbà tó jẹ́ pé kò sálàáfíà nílẹ̀ yìí Nàìjíríà àmọ́ irọ́ ló ń pa. Ìtàgbédání ó jù bẹ́ẹ̀ lọ. Kí ni wọ́n ń pè ní èdè? Èdè tí mò ń sọ yìí nígbà tí bá tuntun ń sọ òyìnbó á jẹ́ borrowed language. Ẹ yọ English kúrò nínú Nàìjíríà kẹ́ fún mi ní change mi tó bá kù. Ẹni tí mò ń sọ yẹn náà ló dárúkọ rẹ̀. Oṣù mẹ́ta àwọn yẹn bá Britain fa ètò òtún lẹ̀. Mo sọ fún yín lórí ètò yìí pé àwọn kan máa ń gbé queen lọ sí court. Ẹni ẹ ti dá mi lóhùn adúpẹ́ f'Elédùmarè. Ó ní wọ́n release òun ní after 2 days nígbà tá a sí Nàìjíríà. Kò dẹ̀ ṣẹ̀ àmọ́ àwọn nǹkan tá à ń sọ yìí kò tẹ́ western world lọ́rùn. Mo sọ fún gbogbo bàbá kan pè mí láti Germany. Wọ́n ní kí n máa jẹ́ kẹ́ mọ̀ pé tí wàhálà bá lọ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá a máa load àwọn èèyàn a máa kó wọn bọ̀ ní UK. Àwa já wọn sí Portsmouth, a já wọn sí Liverpool. Britain àwa mọ̀ pé bó ṣe ń gbàlejò ní Ukraine kọ́ máa gbáradì láti gbàlejò nílẹ̀ Yorùbá náà. Adúpẹ́ f'Elédùmarè. Àwọn onílẹ̀ òní fi wá sílẹ̀. Arákùnrin tí mò ń sọ yẹn oṣù mẹ́ta ló fi tì mọ́lé níbí báyìí láìṣẹ̀ láìrò. Èmi á máa sọ fún yín pé a lè disagree pẹ̀lú view Adéyínká grandson àmọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ kò tí ì tó ẹ̀ṣẹ̀ tí Britain ṣe nílẹ̀ Yorùbá. A lè má agree pẹ̀lú view Adéyínká grandson àmọ́ ẹ̀ṣẹ̀ tí Adéyínká grandson ṣe tó fi di pé wọ́n tì mọ́lé ìyí tí Britain commit ó ju tí Adéyínká grandson ṣe lọ. Àmọ́ wọ́n lo agbára pé inú bíbá ló wà àwọn á dẹ̀ lo òfin àti gbogbo nǹkan láti kì í mọ́lẹ̀ sí bíbá but ibi tó wà náà àwọn onílẹ̀ á dúró tì í títí dìgbà tó máa fi jáde kò ní kú sọ̀hún. So in tí mò ń ti ń to ilé tí ni pé ìrìn àjò tá gbé dání
ìrìn àjò tọ́lọ́run ọba ti kọ àsìkò sílẹ̀. Britain gan mọ̀ pé àsìkò kan máa dé tí àwọn kan máa dìde. If not, irú èmi ò ní wá gbé níbí báyìí, èmi náà lè gbé nínú Nàìjíríà, èmi náà ní lè máa sọ tí mò ń sọ bọ̀. Ọlọ́run sọ pé àsìkò kan máa wà, ibi báyìí lèmi máa wà tí máa fi máa bá yín sọ gbogbo tó yẹ kẹ́ gbọ́, nítorí pé èmi àti àwọn òyìnbó mo ti bá wọn gbé for 20 something years. 1998 ni mo ti dé ìlú yìí. Ẹ jẹ́ ká máa dúpẹ́ f'Elédùmarè. Wọ́n ń pe kinní kan ní ancestors. Wọ́n sùn, àwa làwa ń sùn. Òyìnbó tó lọ kòlú pẹ̀lú àwọn baba ńlá wa tó fi di pé wọ́n tà wá sẹ́rú, tó pa oríṣiríṣi ẹ̀mí láàrin méjì ẹ̀. Tí wọn náà bá ń wo orú àwòrán yìí, ó jẹ́ kó máa ronú padà, kó ronú jinlẹ̀ pé ǹjẹ́ ó sì tọ́, ó yẹ pé kí baba ńlá wa kọ́ dè wọ́n báyìí, kọ́ dè gbé wọn kúrò láti orí Yorùbá kingdom tó kì í ṣe Nàìjíríà níjọ́ náà lọ́hùn. Mo kí gbogbo àwọn ọmọ Biafra, mo kí àwọn aláwùsá, àwọn Haúsá ni mò ń pè bẹ́ẹ̀. Mo wo fídíò kan, àwọn Boko Haram ní tó ti ṣe ò dáa rárá, kò ṣe máa sọ. Ìyá yẹn sọ pé ọmọ tó bí dání, ó ní wọ́n ju ọmọ yẹn sínú igbó, ìyá ẹ̀ ó ferege. Màá play fídíò yẹn fún yín, ẹ máa láǹfààní àti gbọ́ lálẹ́ yìí. Sórí wọn tó ń sọ pé kò sí kankan, àdúrà tèmi náà máa gbà ní pé Ọlọ́run ní jẹ́ kó sí kankan wà. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tí ẹ bá wà lásìkò yìí. Ẹ fọkàn balẹ̀, kò sí ewu rárá. Ibi tá à ń lọ, à ń wò níwájú wa báyìí. Àwa ni ká wá dìtámì tá a fẹ́ gbà lọ́wọ́ wọn peacefully. Once again, a very good evening and welcome to the late night conversation. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀, àsìkò tó ni, nítorí pé nǹkan kan ni mò ń ṣe. Tó bá jẹ́ bíi 10 years ago ni, tẹ̀ ní rí èmi gan láti máa sọ̀rọ̀ báyìí, nítorí pé èmi gan fa gbùrù ń fagbó. Iṣẹ́ méjì mẹ́ta là ń ṣe nílùú òyìnbó. Tó bá lọ ṣèkan láàárọ̀, wàá tún lọ ṣèkan lọ́wọ́ ìrọ̀lẹ́, kó lè balance fáwọn tó wà nílé. A lè continue bẹ́ẹ̀. Self-determination kò kí ń ṣe crime. Sórí àwọn tí wọ́n dè lọ́wọ́ tó ń wò yẹn nínú àwòrán tó ń wò níwájú ẹ̀, àwọn tí wọ́n ṣe jàǹbá fún àwọn baba ńlá wa. Ẹ̀yin wá rò pé gbogbo àwọn tó ṣe jàǹbá yẹn àlàáfíà máa wà lọ́dọ̀ tiwọn náà, kò ní sí àlàáfíà. Lẹ́ẹ̀kan sí mo kí brother mi káàbọ̀ padà. Gbogbo bẹ ṣe ń kí tẹ̀ ń sọ, àwọn tó jẹ́ pé àwọn ò nílẹ̀ wàá máa tì í lẹ́yìn. Èmi á máa sọ pé nǹkan kan gbọ́dọ̀ dẹ́rù bà wá, torí pé àrùfin ẹ̀tọ́ wa dẹ̀ là ń torí ẹ̀ sọ pé a fẹ́. Àwọn kan á máa sọ pé ká rọra máa ṣọ́ra sọ̀rọ̀. Mo ní àwọn onílẹ̀ ló ní tá à ń sọ yìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti Zamfara state. Mo á máa kí àwọn Haúsá náà fẹ́ gba ìgbìyànjú pé kó kúrò nínú oko ẹrú, àmọ́ Fúlàní ti kí wọn mọ́lẹ̀. Once again, a very good evening and welcome to the late night conversation. 11 minutes past 11 p.m. London ni a ti ń láǹfààní àti máa bára wa sọ̀rọ̀. A máa ṣojú òpó, ẹ túbọ̀ ṣe sùúrù díẹ̀. Ẹ jẹ́ ká tún ṣe kí ni? Ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ náà, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò lórí in tó ń lọ, lórí ọ̀rọ̀ bí ìran wa ṣe fẹ́ jáde, ọ̀nà wo la fẹ́ gbà. Ẹ lọ wo àkọlé ètò títa lẹ́yìn. Goal is self-determination. How are we going to get there? Òun ni mò ń béèrè. Èmi ti sọ oríṣiríṣi, ó lè má jẹ́ ọ̀nà yẹn lẹ́yìn rò, but àníyàn wa òun ni self-determination, nothing more than that. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa níbikíbi tí a gbé wà lọ́wọ́lọ́wọ́ yìí. There's nothing to be scared of. Mo sọ lọ́sàn-án yìí. Mo kí gbogbo àwọn fámílì mi tó dúró. Inconvenient yẹn ó pọ̀, àmọ́ wọ́n kọ́ àmúmọ́ra. Mo kí wọn dáadáa. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo tí ì rí lógò wọn lálẹ́ yìí.
and I'm sure she will probably join along the line. Mo kí gbogbo yín ní different part of the globe. Mo jù báyìí náà lọ, àmọ́ mo ní mídíà mi á máa polongo wá gbọ́ ní gbogbo àgbáyé. À á ṣe àlàyé ẹ̀ fáwọn èèyàn débi pé o gbọ́dọ̀ máa béèrè ẹ̀tọ́ ẹ lọ́wọ́ ìjọba Nàìjíríà pé ǹjẹ́ ọmọ Nàìjíríà gan ni yẹn? Gbogbo ẹni tó bá sọ pé you are a Nigerian máa béèrè pé níjọ́ wo lọ create Nàìjíríà, níjọ́ wo lọ dá sílẹ̀. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo tún fi kí Ọlọ́run ọba tó ń ṣiṣẹ́ tó dẹ̀ máa ṣe kúná, and we are almost getting there. Once again, a very good evening and welcome to the program. As I say all the time, the journey of this actualization of Yoruba nation, we are almost there. And we have no reason to be scared. Eshegoni Yami Temi, I always see you the moment we share the broadcast. Thank you so much. There is no reason for us to be scared of anything. Nibiti Adebai. We don't have to be scared of anything. But what we can do is we will demand that nobody has monopoly to violence. Nobody. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ tún fi ìkàlẹ̀ ẹ fẹ́ gbọ́ ìta tó fẹ́ sọ. Èmi náà fẹ́ gbọ́n tẹ́yin náà fẹ́ sọ. Bọ̀ ká tó lọ síbẹ̀, àǹfààní, kí ni àǹfààní tí Yorùbá nation tó fẹ́ mú wá? Tá bá ń sọ pé Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, what will be the benefit of this nation that we are talking about? Kí ló máa jẹyọ kúrò lára ẹ̀? Ṣé n tó máa wúlò fún èmi, àbí n tó máa wúlò fún wọn, àbí n tó kàn máa wúlò fún a particular set of people, just as we've seen it in the fraudulent country you call Nigeria. Yorùbá nation ó máa ní àǹfààní tó pọ̀ fẹ́mi àti ìwọ, and we have no reason to doubt that in our mind. Má ṣe iyèméjì pé àwọn tó ń sọ̀rọ̀ nìkan tó ń mọ̀ nìkan ló máa jàǹfààní ẹ̀. Bàbá kan tẹ̀ fi voice note sílẹ̀, wọ́n ní wọ́n sọ pé àwọn ọ̀dọ́ nìkan ni wọ́n ń ṣe Yorùbá nation fún, pé àwọn àgbàlagbà ń kọ́ wọn ní mọ tí Elédùmarè fi sílẹ̀ Yorùbá ni. Àtọmọdé àtàgbàlagbà, kódà mo lọ síbì kan, mo rí ẹni tó ní disability challenge, iṣẹ́ tó ń ṣe ó kọ̀ wá lórí kọ̀ǹpútà, ó dẹ̀ ń ṣiṣẹ́, á dẹ̀ máa gbowó oṣù, wọ́n dẹ̀ máa respect ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí fún ìdí kan àbí ìdí kejì, bíyá ó ní accident ni àbí bí Ọlọ́run ọba Elédùmarè bó ṣe ṣẹ̀dá ẹ̀. Mo kí ẹ̀yin tí ẹ ní disability challenge, èèyàn kan gbọ́ wa láti ó dà pé Kwara State lẹ́tí ń gbọ́ mi ní Ìlọrin. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti ti ọba Ọlọ́run Elédùmarè mo fi kí yín. Ẹ jẹ́ ká tẹ̀ gbọ́ àǹfààní tó gbọ́dọ̀ wá fún gbogbo ọmọ Yorùbá. Wọ́n bí ẹ sílẹ̀ Yorùbá ni, wọ́n bí ẹ síta lẹ̀ Yorùbá ni. Bí wọn náà ṣe ń jàǹfààní nílùú òyìnbó, bẹ́ẹ̀ ni àǹfààní yẹn náà ṣe máa dé wá bá wa. Ẹ jẹ́ ká jọ gbọ́ àǹfààní together. Once again, my name is Olayomi Koiki. The platform is KOIKIMEDIA, and we will continue to educate and use the platform to also enlighten our people. Let's listen to this together. Àwọn àǹfààní tí ó máa wà ní orílẹ̀-èdè Yorùbá fún àwọn ọmọ onílùú: ìtọ́jú ìlera ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́, àǹfààní fún ilé gbígbé, àwọn àǹfààní tí ó máa wà ní orílẹ̀-èdè Yorùbá fún àwọn ọmọ onílùú: ìtọ́jú ìlera ọ̀fẹ́,
ẹ̀kọ́ ọ̀fẹ́, àǹfààní fún ilé gbígbé, àǹfààní fún àwọn ọmọdé, ètò ààbò tó péye. Òkùnkùn paradà, ìmọ́lẹ̀ dé, èyí túmọ̀ sí pé a máa níná nígbàkigbà àti lóòrèkóòrè. Orílẹ̀-èdè Yorùbá ló máa jẹ́ àkọ́kọ́ nínú ohun gbogbo. Òyà àti owó oṣù tó fini lọ́kàn balẹ̀ fún gbogbo àwọn oníṣẹ́ oṣù. Gbogbo àgbáyé yóò máa wá gbafẹ́ ní orílẹ̀-èdè Yorùbá, èyí tí a mọ̀ sí tourism, ètò ìfẹ̀yìntì tó péye. Ọ̀nà tó tẹ́jú tó sì dára yóò wà káàkiri orílẹ̀-èdè Yorùbá. Iṣẹ́ àgbẹ̀ tó múnádóko pẹ̀lú ìrọ̀rùn fún gbogbo àwọn àgbẹ̀. Àwọn ilé-iṣẹ́ tó gbayì jù ní gbogbo àgbáyé yóò wà ní orílẹ̀-èdè Yorùbá. Ètò ẹ̀kọ́ tó ààyè ẹ̀kọ́ tó dára jù ní gbogbo àgbáyé yóò sì wà. Orílẹ̀-èdè Yorùbá ni yóò jẹ́ àkọ́kọ́ fún ìdàgbàsókè ohun tó dára jù ní gbogbo àgbáyé. A kò ní nílò físà ìwé ìrìnnà fún ìrìnàjò láti lè lọ sí òkè òkun mọ́. Ìrọ̀rùn ló máa bá dé fún orílẹ̀-èdè Yorùbá àti gbogbo àwọn ọmọ onílùú. Àyíká tó dára pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ fún gbogbo àwọn tó fẹ́ bá wa ṣòwò ní orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá jẹ́ orílẹ̀-èdè aláṣẹ, orílẹ̀-èdè tí a kọ́ sórí àpáta tó lágbára tí kò sì lè yẹ̀ láéláé. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí i. Àwọn àǹfààní tí ó máa wà ní orílẹ̀-èdè Yorùbá fún àwọn ọmọ onílùú: ìtọ́jú ìlera ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́, àǹfààní fún ilé gbígbé, àǹfààní fún àwọn ọmọdé, ètò ààbò tó péye. Òkùnkùn paradà, ìmọ́lẹ̀ dé, èyí túmọ̀ sí pé a máa níná nígbàkigbà àti lóòrèkóòrè. Orílẹ̀-èdè Yorùbá ló máa jẹ́ àkọ́kọ́ nínú ohun gbogbo. Òyà àti owó oṣù tó fini lọ́kàn balẹ̀ fún gbogbo àwọn oníṣẹ́ oṣù. Gbogbo àgbáyé yóò máa wá gbafẹ́ ní orílẹ̀-èdè Yorùbá, èyí tí a mọ̀ sí tourism, ètò ìfẹ̀yìntì tó péye. Ọ̀nà tó tẹ́jú tó sì dára yóò wà káàkiri orílẹ̀-èdè Yorùbá. Iṣẹ́ àgbẹ̀ tó múnádóko pẹ̀lú ìrọ̀rùn fún gbogbo àwọn àgbẹ̀. Àwọn ilé-iṣẹ́ tó gbayì jù ní gbogbo àgbáyé yóò wà ní orílẹ̀-èdè Yorùbá. Ètò ẹ̀kọ́ tó ààyè ẹ̀kọ́ tó dára jù ní gbogbo àgbáyé yóò sì wà. Orílẹ̀-èdè Yorùbá ni yóò jẹ́ àkọ́kọ́ fún ìdàgbàsókè ohun tó dára jù ní gbogbo àgbáyé. A kò ní nílò físà ìwé ìrìnnà fún ìrìnàjò láti lè lọ sí òkè òkun mọ́. Ìrọ̀rùn ló máa bá dé fún orílẹ̀-èdè Yorùbá àti gbogbo àwọn ọmọ onílùú. Àyíká tó dára pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ fún gbogbo àwọn tó fẹ́ bá wa ṣòwò ní orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá jẹ́ orílẹ̀-èdè aláṣẹ, orílẹ̀-èdè tí a kọ́ sórí àpáta tó lágbára tí kò sì lè yẹ̀ láéláé. Tó a dúpẹ́ fún àwọn tí wọ́n gbé ètò that short reasons ìdí tí ìran Yorùbá tó gbọ́dọ̀ dá dúró. But mo fẹ́ ká lọ wo àkọlé ètò ti talẹ́ ìlẹ́ǹkan sí. The goal to self-determination. How are we going to get there? And we must continue to remove fear and also reclaim back our land. Ilẹ̀ tá à ń torí ẹ̀ sọ pé a fẹ́ dá dúró, it is not the north part of Nigeria. Ilẹ̀ tá à ń sọ pé a fẹ́ torí ẹ̀ dá dúró is the southern part or the southwest part of Nigeria. And I don't want anybody to be scared of anything that will make you feel uncomfortable. That bóyá intern ṣe yìí ó lè nípa débi pé ìjọba máa wá lé gbogbo wa mú. Let me say this clearly. Thank you so much, Mr. Ade Ake, for the super chat. We're grateful and we appreciate it. Be patient if you have been calling me. As you can remember, I only have myself, no PA, and that means as you are trying to call me, there are thousands of people doing the same thing. So, and I do call people back and I do check messages
But when we're talking about 3 mobile phones with thousands of messages and calls, and in between that, I have to also take enough rest. So, and don't pay me, and don't know will get me. Probably maybe you have to keep trying more. I'm sure you will get through. And I do call people back, even at random, when they are not even expecting a call from me because they believe I have a very busy schedule. I just finished a meeting not too long ago before coming online again. And even if not any PA conference, so you have to understand that. If you can't get through to me, if it's urgent, you probably want to get to another media because èmi nìkan kọ́ ni sọ̀rọ̀ lórí Yorùbá Nation. Tó bá dẹ̀ pé mi gangan lè fẹ́ bá sọ̀rọ̀, ẹ send message. When I get through the message, I will definitely respond back to it. Now, let's come back to the conversation. Why are we fighting today? Kí ni ìdí tí a ṣe sọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà? I'm gonna play a file. I do not own the copyright. This was sent to me, and I believe this happened in August, which will definitely be maybe August last year. I'm not too sure, but definitely it was on August 5th, according to the video. It is in Hausa language, but it is bold enough and everybody of Farabale. I think it's about 11 minutes, and I'm going to let it run all the way through without any interruption. You might want to get a pen and paper, because immediately bí a ta bá parí video yẹn, we will then be able to open the phone line and then go through the question that I've asked on the topic. The number that you will call later on is that number. Yeah. Number tẹ́ máa pè later. Òun ni just number tẹ́ máa pè later. Òun ni number tẹ́ ń wò lókè yẹn. Ẹ farabalẹ̀. Let us watch this very painful atrocity by the terrorists on the Hausa people. Nínú fídíò yẹn bí ṣe sọ, a mother threw away the child to run quicker. Ó ju ọmọ tó bí nínú ẹ̀, ọmọ inú ẹ̀, ó jù ú nù sínú igbó kóun lè tètè gbégbèsè láti sáré kí Boko Haram má bàa pa. That is how terrible the video is. So as I'm getting the video ready, which will come up on the screen in just about a few minutes, I want us to remember that àwọn ará bíi náà wọ́n dá ẹ̀ṣẹ̀ kankan ju pé terrorists went into their community, invaded that community. There was a lot of people that died. There was multiple numbers of people that died. It's in Hausa language, but like I said, you will be able to look deep into the translation. Forget about the voice. Focus on the translation to lọ nísàlẹ̀. And I want us now to sit back and let us watch this very painful event that took place in Nigeria. A crime committed against humanity. Asking for Yoruba Nation does not mean that we will not have people from other tribes that will live with us, but we will be able to identify them and take their fingerprint just the same way British government have my fingerprint on their database. Anybody tó bá fẹ́ gbé nílẹ̀ Yorùbá, we will make sure that we collect their fingerprints so that tó bá commit offence ní Kwara State nílẹ̀ Yorùbá, à á lè make sure pé you are the same person tó ń commit the crime ní any part of Yoruba land. Everybody must submit their fingerprint
when we get the Yoruba nation, especially those that are not even Yorubas. Because if British government can take my own fingerprint, because I wanted, it's not a must for me to be here. If I don't want them to take my fingerprint, I would have left the country for them. Let us watch the video so we do not waste too much time. August. Karfe 4 kamar da kuka zo wannan haka suka zo. Bindiga nan kaka muka ci daga ina. An ce ai bindiga Boko Haram sun zo. To mu ba mu san Boko Haram ba. Boko Haram kamar ko yana gudu shiga ko yana buya daki. Wallahi gida su sa mutu su kashe haka su mutu su kashe haka sun shiga daki na sun haska wuta. Wuta nasu haka ne. Bindiga nan su haka sun haka sai ya budu puk. Ya shiga ɗaki ya ce ku fita maza su fita ce ba maza yara na ina da yara 10 2 aka kashe an harbe shi an kashe shi sauran yara sun gudu sun hau dutse sai an ce an ka kashe yara a gidan sarki to yara nan suna tare da yaran sarki sai na ce mu je mu duba na gudu na fita sun cika gidan sarki haka mata sun ce ba za mu shiga ba na ce wallahi zan shiga na samu gaban yaro na zan ja na gudu na shiga ba ga wayarwa sai ɗayan ya ce min mama mai kina nema na ce ina nema abin da kun kashe ya ce ki fita da baya ta bayan da kuka kashe ba mu kashe kowa cikin gidan sarki ba gare muna tona rami shine hannun karya anan na karya na ɗauka ɗan kwane na rike haka na ci to mata ku zo ku bine wannan duk macen da yana wannan ya fita ku zo mu bine wannan yara mu bine su wani ma za mu bine shi ma kafa yana tsaye hannu yana tsaye mu tone rami kaɗan kai to da muka fara gudu sai na je na fada cikin wani rami shine sanadin da na ji ciwo ba na iya tafiya mai kyau a lokacin na kasa gudu sai yara na sun zo sun rike ni sun ce ga sunan fa sun zo da bindiga za su kashe mu sai na ce musu su ɗin su gudu su bar ni saboda ni in sun tsaya ɗin za a kashe mu gaba ɗaya suka ce a su ba za su iya tafiya su bar ni ba sai dai su jira ni shi yaro na ɗaya mai shekara 13 wannan ya sunkuya ya ce in hau bayan shi zai goye na ce ba za ka iya ba na fi'una na ce kawai ka gudu yarinya na ina shayar da yarinya karama wanda tana shan nono watan ta ma 8 ne tana bayan yayarta budurwar ni kuma ɗaya yarinya na ɗaya yayayyar ita kuma yarinya ya ta ɗauke ta to a lokacin da muna cikin gudu din da wuta yayi wuta shikenan kowa ya bace kowa ya rasa ina ne dan uwan shi ya shiga ni sai an zo an bari ni kadai ni ban ga yara na ba to daga nan yaran nan har zuwa rana mai kaman tayo ni ban gan shi ba ban ga na goye ba ban ga shi yaro mai shekara 13 ba ban ga ita budurwar ba babu su mu rabu sai muka zo wani gari ba mu sani ba a shigarin su ko Haram ne muka an tone rami ana yanka mutane sai aka samu mu gaba ɗaya mu a layi ana yanka wani mutumi ne daga mutumin sai kanwata sai aka ce gashi nan fasu sojoji suna zuwa sai suka bari suna guduwa mu ma muka tashi muka gudu suka ce mana idan kuka tashi a nan wajen idan muka kara neman ku idan muka kawo ka nan wajen ba za mu ma yanka ku ba za mu nemi muku abu nan ne sai muka fara guduwa muna gudu mun zo daidai cross bindiga ya shiga mai gidana a nan ya kwaɗi na shure-shure jini yana zuba ana gudu ɗan boko haram sun kashe mun mijina ransa ya fita a cikin tsanani a jeji na jefar da shi kamar buhu na bar shi ina tute ba ni da kowa sai Allah sai yaro guda ɗaya yanzu shi ma ya zama haka tun lokacin da baban shi ya kwaɗi na cire ɗan kwalin kaina na sa wuyan baban shi yake ce mun baba mutuwa zai yi baba yana jijjiga uban shi baba ba magana sai jini yana tsiri to kusan a wajen ma abin da ya sa ni tafi na bar uban da sai dai nawa ya zo ya same ni akwai matan da tana tafiya da ni ana ce mata Jummai mun zo wani kogi ta cire jinjirinta yana shan nono Ẹ̀gbọ́n tó sọ níbí báyìí we got to a river
She took a breastfeeding infant and threw him into the water and kept on walking. Kábíyèsí Ọlọ́run, Elédùmarè. Ọmọ tí ó bí nínú ara ẹ̀, ó ní arábìnrin yẹn nígbà tí wọ́n dé ibì kan, ó ju ọmọ yẹn sínú omi lọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí rìn lọ nígbà tó ń fẹ́ survive. Ya ta wurga ruwa in ta tafi. A ido na. Ó ní ní ṣojú òun. Kanana ba za mu iya ba za ki ga mama uwa da ɗa za ta tun. Only a mother pushed a child into the river and keep going. Wọ́n máa ń pariwo ẹ̀yin ọmọ Yorùbá ní kí n shut up. Nígbà tó bá ń ṣe eléyìí nílẹ̀ Haúsá, wọ́n á ṣe jù báyìí lọ nílẹ̀ Yorùbá. Ẹ lọ gbáradì ẹ̀yin tẹ́ wà nílé. Ẹ lọ gbáradì ẹ̀yin tí ẹ wà nílé. Ó ní ìyá tó bí ọmọ inú ẹ̀, ó débi river, ó gbé ọmọ yẹn, ó jù sínú omi, ó dẹ̀ ń rìn lọ bí ìgbà tó yẹ pé kò ṣe kankan nígbà tó fẹ́ survive. Kuɗa yaro kogi ta tunkuɗa shi, ita ta wuce ta tafi. To daga nan ne sai naga kai ni in ma barin barnawa. Mun zo daidai mun naci, akwai wani kauye mun naci. A nan yaro na ya fara aman jini guda ɗaya, yana aman jini. Yana kwanci a wajen bullet ɗin nan da ya shige shi ya faɗo mishi ne a nan ya shige shi, shi ma a nan na rasa ɗana guda ɗaya. Da yaro guda ɗaya na komo Maiduguri. Na komo Maiduguri da yaro na guda ɗaya. Yaro na guda ɗaya sai ya samu kamar tabin hankali. Nínú ọmọ mẹ́wàá, ìkan tó kù ó ti ya wèrè. Shi ne kenan mun bar su mai gida na din, mun bar shi a hanya muka dawo su kawo ne. Sai mun zo can din wai za mu yanka kai yanzu sai sun tona rami. Sun tona rami sun sa leda a ciki. Wai za a yanka ka. Sai babban su ya fita da ke cewa ku bar maman nan. Sai ku bar ta ku ɗaɗɗaure ta kawai. Shi ne kenan sai ɗaɗɗaure hannu na ta baya. Kirji na gaba ya kumbura. Shi ne hannu na ɗin shi ne ya zama wani abu. Na ce tun da shi ke ba hannu ba komai kar ku bar ni. Na ce zuciya na ya firgita ya zama wani abu kamar raina yana so ya fita. Kuma hawan jini wannan a can ne ya same ni da ulcer. Na ce ku kashe ni sai bai sun ce ba za a kashe ka. Shakkara ne ina hannu su. Abin da ya faru a jeji. Suka ɗibe mu haka sai suka ce mu ɗora aure, wannan mijin wancan sai suka faɗi haka sai suka ɗora aure, sai suka kai mu cikin samisa haka. Da suka kai mu samisa ɗin kuma ba abinci sai 'ya'yan itatuwa suke kawo mana, sai mu samu ci ko ruwa haka babu. Wata rana akwai ruwa, wata rana in sun fitan su ma babu. Haka muna zama. Da muka zauna kuma muna sai na samu ciki wannan. Da na samu kuma haifo ya kai ba asibiti ba komai. Haka Allah ya taimaka mana da makwabcin gidanmu na haifu. Kuma da na haifu ɗin ma abincin ma babu. Rago ma ba a yanka ba. In baka tafi karatun ba akwai za su dawo su yi maka bulala 10 da safe 10 da yamma. Kuma za a aje ka a wani ɗaki a kulle ka haka. Sai ka yi sati ɗaya tukuna ba abinci ba ruwa, ko irin jikinka ba lafiya in ka ce ba za ka iya ka tafi ba ma, shi ma za a kai ka cikin wancan ɗakin sai ka yi
sati tukunan makamin za a barka. Yadda suka sani wancan ɗaki ne so 13 ne na shiga. Na kalle Huzaifa. Da yake Allah ya bani, Allah ne ya kaddara min kan ya zan yi. Dole zan yi godiya duka abin da Allah in ya dora min. Sai godiya zan yi. Na yi za mu sata hanyar mu fita da yara na ɗin. Suka kama suka kulle mu wani gida. Ina ta target da hanyar da zan yi samun mu fita da yara na ɗin. Babu, muna na ake bi a hannunsu. Sun zamar da mu kaman bayi, muna yi wa matansu aiki da sun ga ba zan yarda in aure su din ba. In suka kawo mutum da wasu ce ya yi laifi, za su yanka kuma kana ji kana gani a gaban ka din. In ka yi kaman ka nuna tsoro kaman tausayi haka, a ishe ka da bulala na fitan hankali. Ka rasa me za ka yi. Yarinya na karama ba ta kai aure ba, sun ce za su aure ta. Da ce da zai yi ba ta kai aure ba. Yara na maza kanana sun ce za su kwashe su karatu. I'm gonna leave that mutiribi tí mo fẹ́ lò nínú fídíò yìí. Let's now come back to the conversation. Once again, a very good afternoon, good evening, and welcome to Nigeria is now at the verge of breakup. This is the latest when it comes to the debt servicing according to the system. The country is gradually winding down, and it must wind down completely before 2023. We must do everything within our capacity. Gbogbo tí ó bá gbà la gbọ́dọ̀ make sure pé election ò hold nílẹ̀ Yorùbá ní 2023. Nítorí pé àwọn tí ẹ gbọ́ lẹ́nu wọn yẹn kò ń ṣe pé èèyàn burúkú làwọn, kò dẹ̀ ń ṣe pé wọ́n ò mọ Ọlọ́run. Àmọ́ àwọn tí wọ́n ń ṣe jàǹbá fún wọn tẹ̀ ń wò lẹ́yìn mi, àwọn ò mọ Ọlọ́run, kò dẹ̀ sí tó kàn wọ́n pẹ̀lú Ọlọ́run. In tí wọ́n dẹ̀ lè ṣe fún àwọn tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn ní North wá ṣe jù bẹ́ẹ̀ lọ fún mùsùlùmí tó ń bẹ ní ilẹ̀ Yorùbá, torí pé wọn ò gbà pé ilẹ̀ Yorùbá gan ẹ̀sìn là ń ṣe níbẹ̀. Nígbà tí èèyàn tó bímọ nínú ara ẹ̀ tó ń breastfeed kó tó di pé terrorist dé. The video is on our Facebook page, on all our platforms, KOIKIMEDIA, KOIKIMEDIA Odùduwà. If you go there, you will find it there. And I'll try and share the link for the benefit of those of you that probably, it's just about another 3 minutes left if you want to complete it. I'll share the link should you want to go and watch it at your own space. These are just one out of so many atrocities tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Igbo àti nílẹ̀ Hausa that is not even getting to the Twitter name is KOIKIMEDIA. The same atrocity tó ń ṣẹlẹ̀ ní Nigeria every blessed day is not recorded. Èyí tó bá kọ̀ filter through nínú news nìkan là ń gbọ́. But ìbéèrè tí mo wá béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá lálẹ́ yìí òun ni pé goal wa GOLA is nothing more than self-determination. But how are we going to get there? Òun ni question tí mo wá béèrè lọ́wọ́ yín lálẹ́ yìí. Mo fẹ́ gbọ́ lẹ́nu tẹ̀yin. And we open the phone line, and the number is the one right on my head. Lókè orí mi báyìí. +44
which is the UK code. WhatsApp only. +44 74 04 40 5917. +44 74 04 40 5917. I've come to ask you the question tonight. Nígbà tá a ti mọ̀ pé goal wa ni pé a fẹ́ self-determination. How are we going to get it? Òun ni mo wá béèrè lọ́wọ́ yín lálẹ́, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. And I'll also read comments should I come across your comments. How? I want you to come and help us tonight. You can also come in through the Skype. Maybe you want to join me by Skype. You can also join me by my Skype ID, which is Koiki, I guess. Yeah. You can join me by my Skype. And my Skype ID is Olayomi Olakunle Koiki. If you type that on Skype, you will find me on Skype. Let's hear from ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ẹ̀ ń gbọ́ mi lálẹ́. Nígbà tá a ti mọ̀ pé goal ta fẹ́, àníyàn ló ń pè bẹ́ẹ̀. Our goal is for a self-determination. But how are we going to get there? I'm asking. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí MixLR lálẹ́. I welcome you as you are joining us on a daily basis. Báwo la ṣe fẹ́ débẹ̀? Ọ̀nà wo la fẹ́ gbà débẹ̀? Ìgbésẹ̀ wo la fẹ́ máa fi ṣe tá máa fi débẹ̀? Is the question I'm asking us tonight. How? Looking at everything that we have today after this fraudulent amalgamation. We are only less than 204 days between now and 2023. And I'm going to show that again to us. Ó kù 200 days. Mo mọ̀ tán pè ní 200 days ní èdè Yorùbá. We are just 200 days away. And my question is, how are we going to get there? How? I want you to come and tell me. 204 days, rather. Sorry. 204 days before 2023. And as you can see there, I say no election in Nigeria come 2023. Are we going to continue with more campaign, awareness, declaration? Are we going to fight our way through? Are we going to defend ourselves? Or are we going to do what exactly? Mo kí gbogbo yín ní Ifọ̀ local government. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní state kọ̀ọ̀kan àti gbogbo ẹ̀yin coordinators tí ẹ ń ṣiṣẹ́ round the clock. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó sú yín as the days and the seconds and the minutes continue to wind down. The more tó ṣe ń wind down, bẹ́ẹ̀ ni Nàìjíríà náà gbọ́dọ̀ wind down. Some say it is not going to happen in their own lifetime, but I know that it will happen in my lifetime. Ǹjẹ́ wọn náà fẹ́ jẹ́ kí Yorùbá nation kó ṣẹlẹ̀ lójú ayé ẹ̀? Ìgbà ọjọ́, okay, ẹ ṣé gan ni. Thank you so much, our Biafra brothers and sisters. Ama Uche, by rejecting the Zoo Nigeria election come 2023 in both Oduduwa and Biafra land. Oluomo Adedeji say, we Yorubas, our mumu has expired. I'm reading all the comments. The goal is self-determination. How are we going to get there? Next week on the 28th is a rally, but not the mega rally
that we've been talking about. Adebanjo says Yoruba nation is not going back. We know that. But how are we going to get to Yoruba nation not going back? Báwo la ṣe máa débẹ̀? And what role are you going to play? Whether as a group or individual. What role are you going to play apart from typing Yoruba nation now, no going back? Ṣé ẹ̀yin lọ nínú ẹ̀mí lẹ fi ń bá Elédùmarè sọ̀rọ̀? Ǹjẹ́ yìí ń ṣe gbogbo ohun tó yẹ kẹ́yin ṣe gẹ́gẹ́ bí ètò? Ọ̀pọ̀lọpọ̀ wá tún máa pè wá pé ẹ fẹ́ ká lọ ṣe nǹkan báyìí. Èmi á máa béèrè pé ṣé ẹ̀yin ò kí ń ṣọmọ Yorùbá ni? Torí tẹ bá ń pè àwa pé ẹ fẹ́ ká lọ gbé àwọn ìgbésẹ̀ báyìí, èmi á máa béèrè pé iṣẹ́ wo lẹ̀yin náà fi ṣe nírìn àjò yìí? Kí ni responsibility ẹ̀yin tẹ́yin náà ń gbọ́ wa? Kí ni responsibility yín? Àti pé ètò wo lẹ máa gbé? Adékúnlé Adépọ̀jù ní both prayer and weapon. So bàbá ṣe ń ṣe ṣàmì àdúrà, a gbọ́dọ̀ ní nǹkan èròjà tá a gbọ́dọ̀ fi jà. It is easy to type Yoruba nation, no going back. But is that how we're going to get it? By just typing Yoruba nation, no going back, no going back, no going back. We know that we're not definitely going back anywhere. We are moving forward. But how are we going to make this the biggest reality gift that you can give yourself? Nobody is helping anybody. We are all helping ourselves. How is the question? At almost 11:49 p.m. We talk to the international community. How? Do we start writing all the embassy in Nigeria to start winding down? You can do that. You don't need anybody to tell you how to do that. If maybe that is the only way you can talk to. You can write letter to any embassy of your choice in Nigeria and tell them the catalog of problems and why the Yoruba needs to go. And you just put your name in there and send it to them. You can do the same thing if you're living outside the geographical location known as Nigeria today. You can also do the same thing. We can do more rallies as is being prepared for one that is coming up next week, Thursday, in Abeokuta, Ogun State, a peaceful one. What role are you going to play? Are we all just going to keep saying Yoruba nation, no going back on the comment section? Or are we getting ready for the eventualities of whatever will come out because we want this nation, whether they like it or not? You can write any letter in just 3-5 sentences and send it to any embassy, because almost every embassy is in Nigeria today. You can send it from outside Nigeria, or you can send it direct to them. Yeah, I know Lugard is a criminal working for the British Empire in 1914. And that is where the danger all started. Or we can continue to engage ourselves on a daily basis on how we will exit Nigeria. You can prepare anything that you know best how to do so that we can fight this together. Hello, caller. One here.
ẹ kálẹ́ sà. Ọ̀nà tí ó yí sí jù láti kó nínú rubbish tá a wà yìí kò sí nǹkan tá a máa ṣe ju pé a dá gbogbo ẹrú náà ni. Because those politicians, they are devil. Wọ́n burú ju èṣù lọ. They want to keep some idiot nílùú yìí. Wọ́n fẹ́ keep àwọn idiot kan sínú mess. Tí wọ́n wá pé inú mess làwọn wà. Inú wọn dẹ̀ ń dùn. So àwa tí ó dàbí pé a ní ọpọlọ tí ọpọlọ wa pé ọpọlọ á pè dà àwọn kan tá à ń ṣe yìí. The best thing for us is to scatter everything. Bàbá kò sígbà tí kò dé di wàhálà kò sígbà tí ò ní dìjà. Kò ń ṣe state láfẹ́ gbà kò dàbí ṣe street kò ń ṣe inú àdúgbò. Ìlú là ń sọ yìí ó dín dín ìlú ni. So àwọn tó lè wà nínú ìlú yẹn already they are demons. Wọ́n burú ju èṣù lọ. They are demons. What is try? So this is opportunity yìí kò gbọdọ̀ lọ láíláí. So gbogbo nǹkan tó bá gbà wọ́n ní ká fún. So the solution is ká scatter everything. Tá a bá scatter gbogbo ìta ń ṣe yìí àwọn tí ẹ kọ́ dá sí wọn ní láyè dá sí. We need to scatter everything so that àwọn tó ń wà lọ́dún kẹyẹ tó yẹ kọ́ dá sí gbà yẹn wọ́n máa dá sí gbà yẹn. Tí kò bá dàrú ní lójútùú. That is the easy way tèmi mọ̀ àdúgbò inú mẹ́sì. Ẹ ṣe lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin lẹ ní àǹfààní nísìn kí àwọn tó ń gbọ́ wa kọ́ má bàa sọ pé Kóìkì nìkan ló ń fún wa ní ọ̀nà tá a fẹ́ fi kúrò nínú Yorùbá nation. Mo kíyàn ìyá wa Ọmọlára Ìyábọ̀ Àjàlá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Ìyá wa ẹni lọ ló bọ̀ ẹni prayer is the key and actions to take back our lost glory and identity. The number is now open for everyone to engage. The question is the goal. Kò sí nǹkan tá à ń wájú pé Yorùbá nation, but how do we get there in 204 days? Òun ni mò ń béèrè lọ́wọ́ yín lálẹ́ yìí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò ìyá àtọmọ bàbá àtọmọ. Ẹ káàbọ̀ sórí ètò ìyá wa. Ẹ ká ní àwọn ẹ̀dẹ̀kùṣẹ́ takuntakun dúpẹ́ lọ́wọ́ yín. God bless you for your talking every time, not every day, every time. Number one, we have to identify ourselves that we are Yorubas. And if we identify that one, it will sink into our life that we are no more Nigerian. I remember, like, if I'm at work, maybe I get somebody, maybe that now started something. I will ask, where are you from? They will tell me it's from Uganda. You say, what about me? I will say, I'm from Yoruba land. You say, Yoruba land? Where is Yoruba land? I say, Yoruba land. You know, we are formerly Nigeria, but we southwest Nigeria, we're about to move out from Nigeria. So my identity, where you can find me is Yoruba. I'm a Yoruba nation where I'm living in Yoruba land. So the man, to make somebody to identify who I am, number one. Because if you don't identify yourself, you cannot fight for yourself. You will still believe that you are in Nigeria. You are not in Nigeria. Identify who you are, then you can stand on it. From there, your identification will take you to another realm. So when the times come, because you cannot go out now be fighting, but immediately you see they raise your flag up, you have to stand for what you believe, that you are a Yoruba, you are a Yoruba nation, and you are fighting for your Yoruba nation, not for Nigeria, because Nigeria will face it, but then we will face Nigeria back. Anything and all, that is what Mama tells us, to defend ourselves with whatever we have. Anything come into your hand, to defend yourself, to defend your belief. You know, when
talk about Christian, we talk about Muslim, we defend our Christianity. Family of This is who you are. The same thing, you will defend your country. You will defend your Yoruba nation with anything. That's what I can say about it. Ẹ ṣé gan ni ìyá wa. Alẹ́ yìí ni a fi ń tún béèrè lọ́wọ́ ara wa. Ìyá Ọmọlára sọ pé, but a lot are not ready. They are fearful. We are fed up. Only God can help us. The question is, the goal, anything tó lúkàlùkù ò bá máa sọ lórí platform ẹ̀, the goal is a self-determination. Nọ́mbà tẹ́ máa pè òun ló ń ṣò lókè yẹn, wọ́n dẹ̀ ti pin ẹ̀ síta fún gbogbo ẹ̀yin tí ẹ̀ bá mọ nọ́mbà náà +44 74 044 05917. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ ní àṣálẹ́ yìí. The goal is Yoruba nation, but how are we going to achieve our goal? Ṣáàkọ̀ máa sọ pé Yoruba nation on the social media alone, and what are we going to do individually? Ẹ já lọ sí Scotland lókè lọ́hùn ní Edinburgh. Ẹ gbóhùn sókè bàbá wa. Àmín. Inú mi dẹ̀ dùn gan. Ìbéèrè tẹ́ béèrè yẹn béèrè gidi. Ṣùgbọ́n nǹkan tó ti pẹ́ máa dáhùn, àwọn nǹkan kan wà tí ó gbọ́dọ̀ yé wa tí a bá fẹ́ anything tá a bá fẹ́ gbà láyé ó láwọn kankan. Number one, a gbọ́dọ̀ ní understanding nǹkan tá a fẹ́ gbà yé. Mo dẹ̀ rí pé gbogbo ẹ̀ náà lẹ́dí ń ṣàlàyé fún wa wípé a fẹ́ gba identity wa padà. Ẹ̀wọ̀n ọ̀pọ̀lọpọ̀ kan rò pé wọ́n máa ń sọ fún àwọn èèyàn kì í ṣe torí Fúlàní. Tá a bá ti gba identity wa padà, tá a ti gba ilẹ̀ wa, gbogbo ìtókù kékeré ni. Àwọn yanjú ẹ̀. Tí a bá gba ilẹ̀ wa padà, kékeré la ṣe rí yìí o, màá fẹ́ ká kọyìn sílẹ̀. Kékeré. Dẹ̀ ní àkókò mọ́ táwọn kan sọ pé àwọn kan ò tí ì rẹ́dí. Tá a bá máa dúró tí gbogbo èèyàn bá máa fi rẹ́dí ẹjọ́, gbogbo nǹkan bàjẹ́ pátápátá. Ó dẹ̀ ní lẹ́bù tí nǹkan máa ń bàjẹ́ débi pé àti wá gbé gbèsè ó máa le. Torí àwọn èèyàn wọ̀nyí tẹ́ bá wò nígbà tí ọ̀gágun tó wà lórí oyè tó ti débẹ̀, ẹ̀rí tó gbé àwọn ìgbésẹ̀ kankan. Kò tètè yan mínísítà sílẹ̀. Ó make sure pé òun tètè yan mínísítà. Gbogbo gbà yẹn ló ti ń gbé ìgbésẹ̀ tó fẹ́ yan gbogbo Fúlàní tí gbogbo kìíní. Ó dẹ̀ ṣe gbogbo ẹ̀ létò pátápátá. Kò dẹ̀ sẹ́ni tó béèrè lọ́wọ́ ẹ̀. Ó ti gbé gbogbo ètò yẹn nígbà tó yá kí wọ́n bẹ̀rẹ̀ sí ń gba ìbọn lọ́wọ́ gbogbo àwọn tó wà ní apá ọ̀dọ̀ wa níbí gbogbo south. Wọ́n gba gbogbo ìbọn pátá. Kò tí ì yí àwọn èèyàn gbogbo nǹkan tó ń fẹ́ ṣe. Ẹ̀rí gbogbo wọn ṣe rọra mọ́ ètò wọn lẹ́sẹẹsẹ. Kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń kó àwọn agbésùmọ̀mí àti gbogbo wọn tó ń pè wọ́n ní darandaran tó ń pè wọ́n lóríṣiríṣi tí gbogbo ẹ̀ abẹ́ gbin tó fi wá débi tá a dé. Tá a bá tún wá sọ pé à ń dúró di next year bí ọdún tó ń bọ̀, á jẹ́ pé àwa gan la yí òmùgọ̀ jù ní gbogbo àgbáyé. So a gbọ́dọ̀ ní understanding nǹkan tó ti ṣẹlẹ̀. Ìlú yìí ti bàjẹ́ pápátá, ó ti wreck. So tẹ́nìkan bá sọ fún wa pé òun fẹ́ di president, fẹ́ lọ tún ṣe, irọ́ ló wà ń bẹ̀. Ẹni tó fẹ́ di president tó ń ṣe gbogbo àwọn ètò lójú ẹ̀ tí ò sọ̀rọ̀. Wọ́n fẹ́ gba omi lọ́wọ́ wa kò sọ̀rọ̀. Ẹni ẹlẹ́fẹ́ dúró dè. Àní yóò mú gan. Then a gbọ́dọ̀ dáhùn láti ń pè ní Yorùbá. A gbọ́dọ̀ bold, a gbọ́dọ̀ ní ìgboyà. Téèyàn bá ní ìgboyà kò ní lè ṣe nǹkan kan láyé yìí o. Mo sọ fún àwọn èèyàn nígbà tí mo fẹ́ gba ìwé ìgbé mi nílùú yìí 28 days náà fún mi tán ní kí n kúrò nílùú. Wọ́n ti sọ fún wọn pé mi ò lẹ́yìn ìwé à. Mo wá gbé lẹ́tà ẹ̀ mo lọ kà fún Ọlọ́run pé Olúwa mi ò lẹ́yìn ìwé. Ó ti sọ pé níbikíbi tí ẹsẹ̀ mi bá ti tẹ̀ ẹlẹ́ẹ̀tì fi fún mi. Mo dẹ̀ gbàdúrà, mo dẹ̀ lead mi gbogbo ìgbésẹ̀ tí máa gbé. So bó ṣe rí nìyẹn, kò pé kíní kan ò ṣeé ṣe, kò sí nǹkan yẹn láyé. Àfẹ́ni tó bá sọ pé kò ṣeé ṣe fún èmi o. Ọlọ́run ti gbà fún wa. Ẹ má jẹ́ waste time o pẹ̀lú fáwọn ọ̀gá wa tó wà lókè lọ. A gbọ́dọ̀ fi àkókò ṣòfò. A gbọ́dọ̀ ní ìgboyà gbogbo wa pátápátá gbogbo ọmọ Yorùbá mọ̀ ń bá wí báyìí. Ìgboyà ṣe pàtàkì ní gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe.
then a gbọ́dọ̀ wà decisive yẹn pé ká ṣe nǹkan ní àkókò tó yẹ ká ṣe then a gbọ́dọ̀ ṣe strategically ṣe é rí bọ́n ṣe plan tí wọ́n strategically nígbà táwọn náà bá máa gbé gbèsè ó láwọn strategy náà táwọn máa tó àní máa sọ ẹ lórí afẹ́fẹ́ so then a máa wá lo nǹkan táwọn olóyìnbó ń pè ní holistic approach ẹni pé gbogbo ọ̀nà pátápátá tó bá necessary la máa fi gbà àwọn kan ní diplomatic very fine àwọn tó ń ṣe diplomacy wọn gbọ́dọ̀ dúró kí diplomacy ẹ máa lọ lórí a máa jẹ́ kó gbogbo àwọn tó sọ pé tí wọ́n di gbogbo àgbáyé tó lé tí wọ́n di yẹn tó yẹ kó ọ̀rọ̀ ìlú wa yẹn nìkan náà kọjú mọ́ nígbà tí gbogbo àwọn èrò bá bẹ̀ sí ń yanu ìlú wọn etí wọn ò ní dín gbà yìí so àwọn tó ń ṣe diplomacy ẹ wọn ò gbọ́dọ̀ dúró rárá then àwọn media èyí tẹ̀ ń ṣe iṣẹ́ ńlá ni àwọn tó bá mọ̀ torí ẹ̀ mò ń béèrè gbogbo ẹni tó bá lè máa ran àwọn media wa lọ́wọ́ gbogbo ìrànlọ́wọ́ tẹ bá lè fún àwọn media tó bẹ̀rẹ̀ láti KOIKIMEDIA ẹ jọ̀wọ́ ẹ máa ràn wọ́n lọ́wọ́ torí níbí oníye tá à ń sọ fún BBC àwọn gbogbo media lọ online tẹ bá lọ wò wọ́n máa ń béèrè owó ní online kẹ́ lọ wò wọ́n so a need láti máa ràn wọ́n lọ́wọ́ financially wọ́n need ẹ̀ ní àkókò yìí because they afford káwọn media wa kọ́ máa ṣiṣẹ́ iṣẹ́ ńlá ni wọ́n ṣe then finance náà wà very important ara nǹkan tá a máa fi jà náà nìyẹn ìyẹn ni owó àní pọ́tù kówó yẹn kó kéré tóré tèrètèrè ẹ jẹ́ ká ló máa lọ fi gbogbo àkáǹtì tó ń fi fún wa àkáǹtì òmìnira ni o àkáǹtì central account ni o ká máa lọ fowó síbẹ̀ gbogbo àwọn kan tí ó lè ràn wá lọ́wọ́ nìyẹn then even religiously àwọn religion náà wọ́n ní ipa táwọn lè kú ní ọ̀dọ̀ wọn náà bójá àdúrà ni whatever means gbogbo àwọn religion tó ní ọ̀nà wọn tán lórúkọ àkókò ń ja ìjà sí ẹ̀ tó gbogbo àyìn náà làkúndọ̀ gbẹ̀gbẹ̀ then ti máa mention láti ní ti rally yẹn ló wá kan gbogbo wa pátápátá ní gbogbo bí ká wá ní gbogbo àgbáyé kò sẹ́ni tí yẹn máa yàtọ̀ tọ̀ nígbà tí rally yẹn bá máa ṣẹlẹ̀ níṣẹ́ ló yẹ kó ṣẹlẹ̀ gbogbo àgbáyé pátápátá ní gbogbo tó àwọn ọmọ Yorùbá bá wà wọ́n mọ̀ wípé àti ṣetán àti ready so tí gbogbo wa bá tún jáde pátápátá ní gbogbo àgbáyé ká parọ́ sí gbogbo àgbáyé pé àkókò náà ti tó èmi ni o àwọn Yorùbá náà ló lè máa ń sọ pé àwọn àgbààgbà ló sọ pé ọjọ́ tí wọ́n bá ti rí ibi ìjọ ẹ̀ níbi máa wọlẹ̀ so nígbà tó bá wá dìgbà yẹn gbogbo àwọn kan tó kù bíi ká defend ara wa gbogbo àwọn yẹn á máa jẹyọ fúnra rẹ̀ tó táwọn èèyàn bá máa dúró ó dìgbà tá a bá ní 1 billion ó dìgbà tá a bá ní 20 billion à ní lọ anywhere gbogbo nǹkan tá a bá ní pátápátá la máa fi jàjà yẹn láti máa fi gbàrà sílẹ̀ bẹ́ẹ̀ tó ṣe pàtàkì ní pé kí gbogbo wa ká ní ìgboyà ká sì ní ìgbàgbọ́ tó dájú wípé kíní yìí ó àdìgbà ìjọba ìṣẹ̀fẹ́ gbà àdìgbà ó wà lọ́wọ́ wa orílẹ̀ wa láwà àlọ́ báyìí àlọ́ sí Sokoto àlọ́ sí Zamfara àlọ́ sónìṣà àlọ́ sábà ní orílẹ̀ wa tó ẹni tó bá fẹ́ wá bá wa lórí ilẹ̀ wa yẹn gan-an oníkà wa dúró de tó bá sì jẹ́ àwọn tiwa náà wá sọ pé orí wọn burú pé orí wọn yí wípé ọmọ àlè ni wọn á wáṣẹ tírètì wọn gẹ́gẹ́ bọ́n ṣe máa ń tírètì ọmọ àlè tó nǹkan tí mi fẹ́ sọ nìyẹn pé iṣẹ́ yẹn gbogbo wa pátápátá níbi tá a bá wà òye ẹnikẹ́ni fẹ́ yìí gbogbo ọ̀nà kọ́nà tá a bá fi lè gbà ó la máa fi gba orílẹ̀-èdè wa ẹ ṣé o. ẹ ṣé gan ni bàbá wa Stephen Emmanuel bẹ́ẹ̀ ni mò ń kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan mo kí àwọn ẹgbẹ́ YSDM mò ń bọ̀ ní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè gbogbo náà lẹ́ máa farabalẹ̀ lẹ́ máa fi èyí tí ẹ fẹ́ sọ tó wà lẹ́mìí ẹ máa sọ ẹ jẹ́ ká tún lọ gbọ́ àkáǹtì wọn ní ká máa fi owó sí both the central and the security account PayPal nìkan ni méjèèjì àti security ìyẹn ní GoFundMe but the US account ti central a tún bẹ̀ wọ́n kọ́ tètè bá wa tidy ẹ̀ up ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lamẹ́ríkà ń béèrè pé ṣé wọ́n ní Zelle àwọn tó wà ní UK ń béèrè pé ṣé wọ́n ní bank account UK as far as I'm concerned the only one tí wọ́n sì ní pé ó operate dáadáa ìyẹn ti central account òun náà pé PayPal òun ló wà nísàlẹ̀ èyí tó wà òun ló wà lókè rather ẹ jẹ́ yọ nọ́mbà yẹn kúrò kó má confuse yín ẹ jẹ́ ká yọ nọ́mbà yẹn kúrò just temporarily once again mo kí gbogbo wa náà la máa dá sí ẹ jẹ́ ká jọ wá wo ẹ jẹ́ àgbọ́ nǹkan tí
bàbá Wọlé Ṣóyínká sọ so that èyí tẹ́ fẹ́ pè wọlé bí ẹ lè rí ọgbọ́n kọ́ lára tí bàbá yẹn fi sọ. Èèyàn kan ní a máa nídìí nǹkan èròjà ẹni yẹn béèrè bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan gbogbo kọ́mẹ̀ntì náà là ń kà. Bàbá wa Lábì sọ pé security account is very very important. Ọ̀nà wo, how are we going to get there? Ẹ̀yin tẹ́ fẹ́ pè ẹ jẹ́ agbọ́n tí bàbá Wọlé Ṣóyínká sọ níbí báyìí. Mo máa kí gbogbo alẹ́ nǹkan sí o. So what do they expect of us now that this war is on our doorstep? Of course, they have got to be civil mobilization. And if we keep waiting for this to be centrally handled, we're all going to become, if we're not already slaves in our land. That to me is personally intolerable. It's not an acceptable condition. And whatever it takes, I stand ready to contribute in any way. So what do they expect of us now that this war is on our doorstep? Of course, they have got to be civil mobilization. And if we keep waiting for this to be centrally handled, we're all going to become, if we're not already slaves in our land. We are not already slaves on our land. Tàbá dúró pé kí gbogbo ẹ̀ wá láti central, nítorí pé láti federal government, every one of us will die. Àkáǹtì yẹn méjèèjì òun ló ń lọ, ti central òun ló ń lọ lókè, tí òmìnira òun ló wà nísàlẹ̀. Ẹ bá wa fi owó sí méjèèjì. Ìtagbédání ó involve owó tó pọ̀. Ẹ káàbọ̀ sórí ètò ìyá wa. The Lord will strengthen you day by day. And Amadele Leri Layo àti Àlàáfíà. There were questions pé aláàánú fẹ́ gba òmìnira báwo la ṣe fẹ́ ṣe. Nǹkan tẹ̀mí rí bẹ́ẹ̀ ni pé tí there were 2 ways ni or 3 ways ni mo fi pé òmìnira ṣe máa ń ṣẹlẹ̀. Number 1, tá bá ní àwọn olórí tó make decision pé báyìí ni ká ṣe báyìí, people look up to them. The bold olórí, I'm not saying, I'm just giving an example. Okay, like a fighter, which we do not, but everybody is there when we're looking up. Most of us even if you don't have a coordinator tó máa jáde máa sọ fún wa pé báyìí ni ká ṣe, báyìí ni ká ṣe, báyìí ni ká ṣe. Tàbá dẹ̀ ní nǹkan láti ṣe ẹjọ́ ibi tá a dé ní kí ni ká tún ṣe. Ìyẹn a ní láti wà coordinated for that. Ọ̀nà kan tó fi gba òmìnira nìyẹn. And the coordination we won't be, now we are, I don't want to give an example. I don't even want to. So I think, when everybody will now look up. That is even the way Yoruba operate. There is Yoruba nìyẹn. A máa look up to a leader tó máa fún wa ní instruction. Ibi tó kàn ní kí ni kẹ́ ṣe ni. And people will look at it when Baba Igboho came out. See the number of people that came out in Ekiti. Either they are serious or not. See them. Ìyẹn lásán ti gbàlú. Then the second is èyí tá à ń ṣe yìí. Bá ṣe ń sọ̀rọ̀ tá à ń ṣe àwọn èèyàn létí. See everything lọ èyí àwọn èèyàn ṣe. Then the divine providence is working with us because gbogbo ìgbésẹ̀ táwọn yẹn ń gbé wọ́n ń ṣe ẹni. The more of your ṣíṣe níta padà wá sọ pé kí ló ń ṣẹlẹ̀ Yorùbá nation. So people are now getting more aware. They are becoming aware and they are seeing. Pẹ̀lú bí ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ wá ṣe ń sọ̀rọ̀, especially you and the host of the nígbà wá ló ti ń tẹ̀ ní àwọn yẹn létí ìyá tá à ń jẹ́ ògbẹ́gbẹ́rún video. Look at the video you showed by. Bá a ṣe ti á mọ̀ pé yà ń jẹ́ wọ́n bọ̀ àárí because wọ́n jẹ́ kí fídíò yẹn jáde rárá. Look at them. Àtìgbà tí mo ti wọ́n bẹ́ẹ̀ omi ń bọ́ lójú mi kí ìyá máa ju ọmọ ẹ̀ dànù. You understand me? So tí àwọn èèyàn bá rí yẹn sìn, maybe if I start using that, ká lọ máa show àwọn èèyàn wa, but go to our land now to go and show them all these things. Ó tún máa máa ti ń kàn mí. Those are the ways that we arouse, the conscience and the emotions of our people. And Tabares is saying at a certain point in time, the spontaneous action. Because we need to, that is why awareness is important, that the way all these things can start. I don't know how we're going to get to them,
so that this will culminate in a spontaneous action. Tó bá wá dójú ẹ̀, everybody á wá run jáde. That's another way. The third one is ká kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní deal pẹ̀lú àwọn gómìnà wa ìjà. Lóko tó bá fẹ́ gbà ká fi fún, bóyá máa lọ deal pẹ̀lú àwọn tí ó bá fún pé àwọn obstinate àbáwọn òṣè tiwa tó bá bẹ̀rẹ̀ sí rí ìyá yẹn orí wọn á pé then we now together can now face all these people because tó bá rí tá bẹ̀rẹ̀ sí ní discipline àwọn èèyàn tiwa àwọn kan ò ní dúró because by the time tó bá fi ní discipline àwọn èèyàn wa àwọn tó kọ́ wà ní gbogbo wa yẹn náà àti discipline wọn pọ̀ mọ́ ni. So I don't know how we're going to do that. We need money, we need àwọn èèyàn and they need the heart, I need the adura and they need boldness in all things. So that's thank you so much. Omo Igese, you said, and I called before that runs away because it's a interactive platform, so we're taking a comment as well as part of this question. The goal is self-determination. How are we going to get there? My white lion, good evening. We need to create community with midpoint. Each voluntary will work in what to give Yoruba hood first. My part, I have created my building committee on the road and where to pass the night with local made material. I have started with 10 person every day. I make hundreds of thousands register to work for the Yoruba hood community. That leadership is going to create that will be our reclaim of Yoruba nation. That can be ours ready and prepared for declaration. Thanks. Kenny Richard TV. To each person reading this, I pray that you meet someone who loves you. Lot of us are sick in the so-called Nigeria for a very long time. We need to realize our identity first. Secondly, waiting for people to accept Yoruba nation is too dangerous. Our declaration should be paramount now. The question is, self-determination is the goal. How do we achieve it is the question I'm asking tonight. There will be different people that will say different things. Àwọn kan máa ní ká ra nǹkan ìjà olóró, àwọn kan máa ní ká ṣàdúrà, àwọn kan máa ní ká ṣaction. But what is you? Tẹ́yìn fi sọ, òun la fi gbọ́, ẹ̀rẹ̀ bá máa ṣe ní kíákíá torí èrò ti pọ̀ tó ti wà lórí ìlà ẹgbọ́n sókè. Ẹ ṣeun gbọ́sà, ẹ kú ètò ọlọ́wà pẹ̀lú yín. Tẹ̀rí kíní kan ni mo rí ní ọ̀rọ̀ Yorùbá, àwa ọmọ Yorùbá, àfẹ́ gbọ́ òótọ́. Àfẹ́ gbọ́ òótọ́ in the sense that a ti mọrú nature, a ti mọrú manner of people tí àwọn Fúlàní àti Haúsá jẹ́. Àdẹ̀fẹ́ gbọ́ òótọ́, àwa ń tọ́ra wa jẹ́. Haúsá àti Fúlàní federal government wọn ò lè jẹ́ ká lọ ní ẹ̀rọ, wọn ò lè jẹ́ ká lọ ní àlàáfíà, wọn ò lè jẹ́ ká lọ lọ́wọ́ ẹ̀rọ. The only way ká lè fi lọ, Mr. Koiki, is by violence. That's it. Ẹ ṣe gan ni. Ìyẹn náà la tún ṣe gbé wá padà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá wa fi òye àtọgbọ́n bá wa dá sí. Ẹgbọ́n sókè alàgbà tó ti wọlé. Hello, Mr. Ẹ̀kálẹ̀ Ẹgbẹ́tò. Ẹ̀jọ̀ pàtẹ́ mi kọ́ bẹ̀ẹ̀ jọ ni pé before the declaration báwo làwọn ta wà ní diaspora ṣe máa ṣe mọ̀ because majority àwa náà tàjọkùnrin ilé pa ní láti wà nílé àní àwa tá a dẹ̀ rẹ́dí láti wà nílé náà àti defend ìran wa. So bóyá àmọ́ bí announcement yẹn bó ṣe máa tẹ̀ wá lọ́wọ́ because ó yẹ ká wà tá a lè lọlé tá a mọ̀ pa lè lọ sílé ó yẹ ká wọ̀ grand before the declaration. Bóyá máa ní ọdún mi kan fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ ṣé gan ni. Thank you so much. When we have such information ahead, definitely it will be revealed to every one of us. For those that are asking that question regarding nígbà wo ni a máa láìdí àpè declaration máa wáyé, reality for real, no freedom without a war. And you also say, I think we need to declare the Yoruba nation. Àti mọ̀ntàfẹ́, ní láti máa káàkiri títí ò dá
ọ̀nà ọ̀dà gbogbo yẹn ẹ bá wa mute background ẹ ti wà wẹ́ yẹn already. Àti mọ̀ntàfẹ́ ní láti ṣe máa yà bàrà káàkiri. Our goal is self-determination. The question is how are we going to get there? Ẹ̀gbọ́n sókè láti Belgium. Ẹ ṣé gan, Mr. Koiki. I really appreciate sharing gan. To be honest to God, you are doing a lot of job. Sherry, Imiamu from two different angles. The first thing is we have two different problems. The one is identified and the other one is unidentified. The identified ones are not to talk of the unidentified ones. Now, the identified ones, Sherry, the first problem that we Sherry saw you on the national television. When you get man don't win okay. We can move forward. Because people are that concerned, they have never done anything about it. Sherry Bokage go yen lason. Bokage ori go engaged. Kò sí movement. Sherry ton tí Èkó bá lose leni. Èkó lason is enough. Okay. Èkó lason is enough. Láti jai. Okay. So that's my contribution. Thank you so much. And we are taking every contribution. It doesn't matter how it is. That is how you think it is. Not because you give the super chat, but because you are one person that have stood on this platform with us for a very long time. Yoruba Nation all the way. I don't know. My question to you is to guide us, including yourself, on this journey, 204 days, on this self-determination. Titi Oda or Noda, we know that all before, but going to get there, how? Chama our moto de beni, ama our plane de beni. Chama at least you bá fẹ́ lọ Manchester ní sí mo ní different option. Mo lè rìn débẹ̀ ó kàn máa pẹ́ ni. Ẹ̀gbọ́n sókè ìyá wa. Hello. Ẹ káàbọ̀ sórí ètò mọ́. Yeah, ẹ kálẹ́ kó ṣe ẹkú ọ̀daràn. Àwa ni ẹ mọ̀. Ọlọ́run àbá wa ṣe. Ṣé ìwọ tí mo fẹ́ sọ? Lórí nínú kíní tí mo wò this documentary. More than greater than Africa. Yeah. But there's something also. Only when you remove the shackle from your legs and the hands. If you don't remove it from your mind, you're going nowhere. See, we are ready. We are seeing this. We are this. We are back on Sunday. Really, on your mind, truly we are fed up. And we are really ready to come out of all this. Then, what we need first, I believe, we just have to make up our mind. The car come up when you are going at the yes. We are ready. That's a I gotta make up mind for yes. This thing pushing low. Politics and people who hate we know that the content belongs to us. We want to take it back. We really want to be ourselves. All of Shetawa, Olori Solon Dawa, Kwama Diru, Patapata, Kaburia Pada, Kandiuria Pada. So, I put up prepare our Kama will be should be a shouting so I think she bad. Okay. Yeah, number one. Then also, awareness, patience or no.
wọ́n máa tí ẹ̀mí bá lè ṣe tí oníkálukú wa ẹ̀yin ṣe you doing even more mi tẹ̀ mọ́ bí mo tẹ̀ ṣe fẹ́ sọ gbogbo àwa náà tá à ń listen tá à ń sọ̀rọ̀ gbogbo nǹkan tá a bá lè ṣe can try possible best wa láti ṣe we shouldn't limit it to the media alone. Gbogbo àwọn èèyàn wa everybody ló ń ṣe nǹkan tí ó yẹ kó ṣe ní àwọn ẹ̀yìn media. Àwọn individual náà nǹkan tó bá yẹ ká ṣe ká try láti ṣe. So awareness is really necessary because there's so and the kind of massive family reason that she felt kúrò that she need láti kúrò. Then on religion, I'm happy where you had really addressed that issue today when you started this program. Where it's not about religion. Everybody will allow it to share whatever religion to share. It's not about where I feel where Yoruba Kowani pe share Koni Mama share because there's some people no to sorrow it's not about that. Because most people a lot of people know so thank you so much. Thank you so much, sir. Mo kí gbogbo àwọn ọmọ wa tí wọ́n ti wà ní holiday a ṣì ń gba call ẹ kàn fún mi ní nígbà tí ìyàwó ti dárúkọ èèyàn kan ìyàwó Joyce ẹ sọ pé all I know is if we go into defense mode and think we will not destroy things then we can rebuild later and make the infrastructure useless for our oppressor. So they have nothing to use. They must go back to their land and level, which is also what I have continuously said. We should not be worried about infrastructure. There will be time to build a better one. Let's first listen to this Jekomo Nisale before we move further. Maybe blue check. Just see go. The love is too much. Nígbà tó bá máa pè fún the mega rally, we need nothing. Mokin Baba Fatai Ogumefun. We need nothing less than 1 million Yoruba people on the street with our white flag, anything that you can have. Tebale refila she. Elo she an fila sílẹ̀ ní 1,000 naira. Just do it and keep it in the house. Mega rally mawa, there's no doubt about that, but nobody knows when that would happen. But it's gonna happen this year. It's gonna be very massive. Massive to the extent that àgbáyé gbọ́dọ̀ gbọ́ pé wọ́n ṣe mega rally nísàlẹ̀. On our own little part from this platform, we are also preparing, and we don't have to disclose everything that we are preparing for that. On our own platform, we will use everything that we know to support those towards that mega rally in preparedness. And I am not joking at all. Peacefully. Benefit of being a Yoruba nation. Tí mo fẹ́ kà síta again. Àǹfààní máa wà fún Mùsùlùmí, ó máa wà fún Kristẹni, ó máa wà fún tradition religion ni wa tá à ń pè ní ìṣẹ̀ṣe. Ẹ gbọ́ mi yé dáadáa. Àwọn àǹfààní tí a tún fẹ́ kà síra wa létí ní àṣálẹ́ yìí, ó máa ṣàǹfààní fún gbogbo ọmọ tó ń jẹ́mọ́ Mùsùlùmí àtọmọ Kristẹni àti bàbá Mùsùlùmí àti ìyá Kristẹni àti bàbá oníṣẹ̀ṣe àtọmọ oníṣẹ̀ṣe àti ìyàwó oníṣẹ̀ṣe
gbogbo tó bá ń jẹ́ ìran ọmọ Yorùbá ló máa ní ẹ̀tọ́ lórílẹ̀-èdè tí à ń torí ẹ̀ sọ pé a fẹ́ gbà yìí. Kí làwọn ẹ̀tọ́ náà? Ètò ààbò tó péye. O máa ní access sí tó ń pè ní ètò. Tó bá jẹ́ pé ara bá ń ru ẹni, o ò nídìí láti kú sínú ilé. Ètò máa wà tí wọ́n máa ṣe nílé ìwòsàn kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá tó ń ṣerú ìtàn ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Ilé ìwé ọ̀fẹ́ fún gbogbo ọmọ wa tí kò ń ṣerú ìtí Dàpọ̀ Abíọ́dún ṣẹ̀ lọ ra àga níbi tí ìyẹn tẹ̀ kọ́kọ́ fẹ́ lè sọ pé bí image yẹn pé rọ́ ni. Ẹ mọ̀ pé sometimes èèyàn lè wo image kò possible nílẹ̀ Yorùbá lọ́jọ́ kò sílẹ̀, but image yẹn was truth. Image báwọn ọmọ yẹn jókòó wọ́n ń ṣe exam nílẹ̀ ẹ̀lẹ̀, ṣé ẹ mọ̀ pé tó bá kọ́kọ́ rí ó lè ní photoshop ni. Àṣedàpọ̀ Abíọ́dún mọ̀ tẹ́lẹ̀ ó wá ṣẹ̀ lọ ra àga, ṣe rí pé ìkà ló ń ṣe. Deliberately act na àwọn politicians yẹn is a deliberate act because ó lè sọ pé yẹn pé àwọn ṣe díẹ̀díẹ̀ ni ẹ ní láti ṣe díẹ̀díẹ̀ because principal school yẹn, and a sad news is coming again which I just received, mo ti share nísìn, wọ́n ṣe send message yẹn sí mi ní 11:14 p.m. Koiki, I just want to report an horrible incident in the same Abeokuta town yesterday, precisely Agooka area, where a so-called Operation SWAT police ó yìnbọn fún ọmọ secondary school ní orí in front of their school, Holy Trinity School. She's an innocent girl. Ẹni yẹn sọ pé I will update you later. Ẹni yẹn ó ti lọ báyìí. Thank you, Freedom First. Ẹ gbọ́ mi yé. At 11:14 p.m. ni ẹni yìí mo tẹ̀ ní nọ́mbà wọn tẹ́lẹ̀ rí because kò ń ṣe ẹni tí mo bá sọ̀rọ̀ rí. But wọ́n ṣe send the message yẹn sí mi ní 11:14 p.m. nílẹ̀ Yorùbá wọ́n náà wọ́n SWAT wọ́n yìnbọn fún ọmọ school obìnrin kan ní orí, ọmọ yẹn ti ṣaláìsí báyìí. Ètò ìlera fún àwọn ọmọ wa àti àwọn àgbẹ̀ wa, iná ìmọ́lẹ̀ lójoojúmọ́ tó ń ṣe ìtì grid collapse ní Nàìjíríà. Ọ̀nà títì tó dára tí wàá lè máa sáré, àmọ́ tó bá sá tó pọ̀ jù kámẹ́rà máa yà ẹ́, a dẹ̀ máa send tíkẹ́ẹ̀tì ṣe sílé, a máa penalize ẹ, a máa make sure pé láísẹ̀nsì tó fi ń drive yẹn a máa gbà lọ́wọ́ ẹ. Lọ bèrè lọ́wọ́ àwọn ọkọ ẹ àti àǹtí ẹ tó wà nílùú òyìnbó, wọ́n ń gbà lọ́wọ́ wọn ni. Ètò lórí àwọn àgbẹ̀ wa, ìtọ́jú àwọn àgbà wa, ilé ìwòsàn tó péye, oúnjẹ mẹ́ta ó máa guarantee, ibùgbé tó dára fún gbogbo ọmọ Yorùbá. Mo máa ń kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ ní medical line. Ẹ jẹ́ tí wàá lọ sọ yìí tí bàbá wa bá ṣègùn fún mi lánàá. We can do things Yoruba ways, Yoruba law, our own system of government, ọmọlúàbí ethos, get the Nigerian disease out of us, keep Yoruba money in Yoruba land. 75% of income come from Yoruba land. We can develop Yoruba land the way we want. Wind turbine. We can educate and employ our youth. African Confidential. Thank you so much for the super chat. You said, and I quote, well done, my brother. My suggestion is, before we make any declaration, we need a standing security outfit so that we can start holding fundraising into the security account like once a month on all the Yoruba Nation platform. And I will be having one maybe next week. So the whole of next week, we will be raising money for the security fund. I hope everybody agree with that. I will come here and I will, ask us to raise 500 pounds. Not to me. You're not going to send the money to me. You will send it directly into the security fund that has been set up. Next week, Monday, I will roll that for the whole week. Lagbara Eledumare, Kolon Kushawa Digbayen. And the back end team, please remind me, should I forget that. Let's go back and take more calls because we've actually missed a lot of people. I will definitely call you. You will not miss this show. Lẹ́ẹ̀kan sí African Confidential. I guarantee that KOIKIMEDIA next week will raise money for the security fund. For the whole week, Amama Polongwe. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa lẹ́ẹ̀kan sí nínú Olúwa. Ẹ káàbọ̀ sórí ètò. Hello, Mr. Koiki.
Welcome on board, sir. Ètò nìyẹn. Lórí question tẹ̀ béèrè, ẹ̀wọ̀n pé èmi mo ti máa ń dá sí tòun pé mo lè máa ń sọ ọ̀rọ̀ kan. Mo mọ̀ pé àwọn èèyàn máa ń sọ pé wọ́n á ní nǹkan tí àwọn ẹlòmíì máa ń sọ pé kò yẹ kó máa sọ. Ọ̀nà tèmi gbà tèmi mọ̀ wípé a lè fi gba Yorùbá nation tó lè yá kíákíá tí mo bẹ̀ tí ń tẹnu mọ́ ti pẹ́. Wípé àkọ́kọ́ ní láti máa mú àwọn òṣèlú ọ̀jẹ̀kúdújẹrá tó wà ní ilẹ̀ Yorùbá a ní láti mú wọn lẹ́yìn. Ìjọba máa ń sọ wọ́n ní tí èèyàn bá fẹ́ ránṣẹ́ sílé ìgbà kọ́kọ́ pàrọ̀ sílé lọ́nà. Ṣé mo pé wọ́n ráyè jáde wọ́n ṣe nǹkan tó wù wọ́n kò sẹ́nìbọ̀dì tó máa fi ní ẹnìbọ̀dì tó lè sọ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ kò sí ẹnìbọ̀dì tó lè sọ pé kí n má ṣe wọn lè gbogbo kìíní yìí gbà lọ́nà lọ. Ṣé o ti yẹ kí? Àgbọ̀yé sàn. Sọ́rí ọ̀nà fẹ́ ti rí pé ó yí sí jù kéde ká máa mú wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Kí a bá mú wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan àwọn tó kù wọn ò ní káàdì ìdílé o. Torí pé kí ni ẹni tí wọ́n mú ọ̀rẹ́ ẹ̀ lórí òkùnkùn tó ń ló kàn lọ́la àti jáde lórí àdé. Ìyá alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì tẹ́mi ló rò pé ọlọ́wọ́n mo ti sọ́rí ìtọ́jú ẹ̀kọ́ mo ti lè sọ. Bí àṣà àkọ́tẹ́lì kan kọ́kọ́ sọ nínú àwọn tó fẹ́ lórí pé àwọn èèyàn ṣẹ̀mọ̀ tí wọ́n bá fẹ́ ní mílítírì ní àwọn mílítírì tó bá fẹ́ plan fún àwọn èèyàn kan wà wọ́n lè má jù mẹ́wàá lọ. Ṣé láwọn mẹ́wàá wọ́n ti mọ̀ pé bákan méjì ni àìdá kan sọ̀ sí nínú àbí kan bá kú yẹn lọ. Àwọn èèyàn kan wà tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n rẹ́jì pé ó ké o tí ọ̀pá gbọ́ọ̀rọ̀ bá wà tó dáa ọ̀pá gbọ́ọ̀rọ̀ tó dáa tó yẹ pé èèyàn máa jìnà ẹ̀jẹ̀ máa ṣiṣẹ́ tó yẹ kẹ́ ẹ̀ ṣe. Àwọn náà ti mọ̀ pé ó ké o bákan méjì nígbà tẹ́lẹ̀ lọ́jà fún yìí ẹ máa sọ sí yìí o àti kẹ́ ẹ bá lọ. Ó yẹ kí àwọn èèyàn bá yẹn wà. Èmi náà ti sọ fún yín rí ẹ̀tọ́ wọn náà bá opportunity bá yọ wọn náà bá ní ayé wà àyè sílẹ̀ àwọn àkọ́wà àwọn ọ̀kan àwọn ọ̀dẹ́ láti lọ́jọ́ tí wọ́n ti mọ bọ́ ṣe ń lù ọjọ́ ti pẹ́. Wọ́n ti mọ bọ́ ṣe ń lù ọjọ́ ti pẹ́. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹ̀sìn máa sọ pé kí nǹkan wálẹ̀ lẹ́ẹ̀kan kí gbogbo ẹ̀ wálẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ má jà sọ gbogbo ẹ̀kọ́ kí nǹkan wálẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo kí nǹkan tó kún ọ̀rọ̀ kó máa wálẹ̀ ó wálẹ̀. So wọn kálukú àṣekèrè àfọ́jú gbogbo ẹ̀. So. Ẹ ṣé gan ni bàbá wa. Thank you so much. I think he's landed and his network is not very good. While tí ẹ bá ń gbọ́ gbogbo àwọn analysis tó olúkálukú ń sọ, ìwọ náà máa wá wo èwo ló lè lọ activate láàrin àwọn group ẹ láàrin ara yín. Èèyàn lè wà nílùú òyìnbó kó máa piná nísàlẹ̀ tó ń jó láòláò tó fẹ́ explode. Mo ní lọ síwájú ọ̀ǹtì tí bá kí ìyá tó bí mi lọ́mọ mo ti rí lógò wọn. Ẹ káàbọ̀ sórí ètò. Welcome on board to my beautiful mother. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn family mi náà. Mo kí yan bàbá wa Gabriel Pópóọlá for the super chat. We love when people give us the super chat. It helps us to enhance what we are doing. That sometimes doesn't need to become available to you. But I can assure you that whatever that we are asked to do, we are doing more than that. And for me already, we are preparing the ground for the mega rally. Gbogbo tó lè jẹ́ enhancement for mega rally yẹn, we have to put it in place quickly. And one of them is to have the smaller flag. Mo fẹ́ show flag yẹn fún ẹni jẹta. My system crashed. I will be able to show that today. The 20 by 30 centimeter, we've already put an order for 1,000 of them. If we get more, we will do it. They are not very expensive, but we need to do minimum of 500 in one go. They are just under 40p.
I want 20 by 30 centimeter. If you think you can do it, you do it. If you think you want us to do it, we will do it. And if you want to get the whole 500, we will give it to you. But one thing is, ẹ ṣe sùúrù. Mo mọ̀ pé gbọ́ pé mò ń sọ̀rọ̀, ẹ ṣe sùúrù. Bí ẹ ti wọlé, ẹ ṣe sùúrù. Mo mọ̀ pé wà ń bẹ̀. But one thing I want us to remember is, kò ń ṣe KOIKIMEDIA ló máa láǹfààní àti ṣe gbogbo nǹkan sọ̀rọ̀. Ẹgbọ́n sókè bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sàn. Mr. Koiki, ẹ kú iṣẹ́, ẹ kú gbogbo ẹ̀. Ẹni tí ó sọ̀rọ̀ tọ́lẹ̀ kẹ̀yìn, everybody ló ní point. Àwọn tó sọ̀rọ̀ brother tó sọ̀rọ̀ tọ́lẹ̀ kẹ̀yìn náà, first point wọn náà wọ́n ní point. At the same time, náà mo máa ń sọ point kan which is tí mo ti sọ rí tẹ́lẹ̀. Mo ní pé tí wọ́n bá lè list which is ó wà possible. Tí wọ́n bá lè list ṣe gbogbo àwọn tàpé olórí gbogbo àwọn politician tí nǹkan bá ṣẹlẹ̀ lẹ́sìn kò sẹ́ni tó máa lé Tinubu kò sẹ́ni tó máa lé kí lórúkọ àwọn tó máa wà ó but tí gbogbo ẹ̀ bá dàrú ibì kan nìyẹn máa fi ibì kan nìyẹn máa dojú kọ nísìnyí àwọn kan ti máa pè é ibi ní airport wà ẹ yẹ ká máa gbogbo àwọn pípì tí wọ́n bá sọ̀rọ̀ sí tí wọ́n ṣe nípa àwọn òbọ̀ ẹ̀ kí ilé ilé tó jẹ́ governor of Lagos State ilé ẹ̀ ilé bóyá ilé mẹ́ta ló ní ilé ẹ̀ náwọn ilé yìí o káwọn èèyàn ti mọ̀ sílẹ̀ pé ilé báyìí ló wà ibẹ̀ tó máa ibi tó fẹ́ fèsì nìyẹn because tí àbá máa téèyàn bá máa tó fẹ́ fèsì tó gbogbo ẹ̀ tó bá dìbò bí agbọ̀n máa sá káàkiri ni ọ̀dọ́ bá ti máa àwọn tó wà lọ́sùn tó ti máa pé ibi báyìí làwọn fẹ́ fèsì. ṣé mo bí ní ìbéèrè kan tẹ́ bá máì bàbá wa ẹni ẹ ti sọ àìdíà eré àbí intent sọ ẹni ẹ ti sọ rí ǹjẹ́ yìí náà ń gbé gbèsè lórí ẹ̀ ẹ má parọ́ ǹjẹ́ yìí náà ń gbé gbèsè lórí ẹ̀ ìbéèrè mi. ẹ mà pé ìkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀yin náà mà pé mi ò sí lára port. èèyàn sí around ò dá ṣẹ́dú ẹni sùúrù. èmi ti máa bí èmi sì mo ti máa bí méjì sí mẹ́ta. tẹ bá ok that's all òtítọ́ that's fine tẹ bá ti mọ̀ nínú àwọn tí ẹ̀yin sọ yẹn that means pé ìtókù lẹ kàn fáwa náà pé káwa náà lọ wá sí ní ìtókù which is very understandable that's fine okay ẹ ní láti go to the details mo ní details mo ní gbogbo details mo bí ní béèrè ẹ ti fún mi lánsà tí mo fẹ́ ẹ ní láti go into pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nǹkan kan. ẹ̀gbọ́n sókè à ń gbọ́ yín sí ọ̀dà ẹ ṣe gan ni. ọ̀dà ṣe rí mo fẹ́ kí our proactive ẹ lè mú àníyàn wá ìyẹn mo ṣe sọ pé the goal yẹn gangan ni target wa kò sí ṣe rí àbá máa sọ nǹkan míì back and forth the goal is the self-determination but how are we going to get there ó kù sẹ́mi lọ́wọ́ ó kù sẹ́yìn lọ́wọ́ àwọn nǹkan míì tẹ̀yìn sọ yẹn náà àwa náà ń lọ fún àwọn nǹkan pé kọ́ gbà àgbọ̀n kan báyìí because kò ń ṣe gbogbo èèyàn ló wà lórí ètò tó máa gbọ́ gbogbo nǹkan tá à ń sọ but èmi náà expect pé ẹ̀yin o tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá tẹ́ bá wo orúkọ message tó wà lẹ́yìn mi ó ní kí n lè kọ screen mi ó wà far away okay jẹ́ kí n lọ mú láti kí n lè kà dáadáa this is Nathan Tunnel eléyìí gan mo need in a kó wá síwájú mi ni but I'll just manage it like this. It says that 1,000 enslaved militants Nathan Tunnel said to 1,000 Eru, if I'm right. How many of you all want freedom? Èmi náà bí gbogbo wa báyìí nísìnyí. Èèyàn mélòó ló fẹ́ freedom? I'm sure everybody will say we want freedom, freedom, freedom. Everybody will say they want freedom, which is very good. There's nothing bad in asking for freedom. James Lincoln, welcome on board. Oh yes, we will raise money
towards the security account. Not to me, Emma Sons direct. There will be, I think they have the GoFundMe and the PayPal. We will make use of it. And you can share the receipt with me so that we can have that proof. I will not know how much it was paid in there because I don't have the back end. But it's just to encourage us to remind ourselves. Come on, share the screen. But for Monday next week, we will, even at the beginning of the show, we will make sure we say, let's raise money. So, how many of you all want freedom? Question mark. The 1,000 say they want to be free. But 1,000 yes, for free. Only how many of you are willing to do whatever it takes? Step forward. If you know gbogbo àwa báyìí nísìn. Èèyàn mélòó nínú gbogbo àwa tí a jọ wà lórí fọ́nrán yìí lálẹ́ yìí? Èèyàn mélòó? Kí má dá ìyá wa dúró, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ wọn lókè lọ́hùn. Ẹ káàbọ̀ sórí ètò. Hello. Ẹ káàárọ̀ lọ́dọ̀ tiwa, ẹ kúrọ̀lẹ́ lọ́dọ̀ tí lọ́hùn. Ẹ ti wà live with the program. Okay. Today is my first time of contributing. Thank you so much for joining. Gbogbo wa la ti ń sọ̀rọ̀ pé especially our diaspora. I'm sorry, I'm calling from Texas. Okay, welcome. They're always pushing it to Koiki, but individual, all the diaspora, we all need to talk to our people at home. We know they all love money. They are a bunch of idiots and stupid and ignorant. But wọ́n fẹ́ kàn bọ́ sínú kí ló ti ń porúkọ ẹ̀ wọ́n fẹ́ ọbẹ̀ tó jiná ní gbogbo wọn fẹ́ they are ready to lab it but they are not ready pé this thing is too much. Look at all the university students tó ń wà létọ̀ lọ sí school. They are all even enough to come out that enough is enough. But gbogbo wọn fẹ́ kí mo máa pe sísá mi tó wà ní London mo máa pe àbúrò mi tó wà ní something God send something sí wọn. They are all waiting for cover and thorough láti ṣe something. No, but individual the diaspora people ẹ jẹ́ ká fa àwọn èèyàn wa létí pé this thing is real because wọ́n ṣe fẹ́ ni pé wọn ò gbọ́ wọ́n ṣe fẹ́ ni pé kìíní kò yé wọn ọ̀jẹ̀ ni wọ́n ní wọn ò mọ wọ́n tún yàtọ̀ sósì ni they do but we all need to tell them that this thing is real. Come out gbogbo abáyà níṣẹ́ láti ṣe Mr. Koiki kan nìkan ló máa pariwo eléyìí everybody láti máa sọ fún àwọn family wọn ní Nàìjíríà pé ẹ lọ fún ṣòkòtò yín it is real ẹ bọ́ síta. Because ẹ̀yin nìkan kọ́ lẹ máa ṣe kẹ́ máa bá dẹ́pẹ́ nìkan máa ṣe kínní lórí mídíà àwa náà ní iṣẹ́ tiwa náà láti ní ìlọ láti máa ṣe láti máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀ ní ilé pé ẹ bọ́ síta ẹ ṣe léyìí ẹ ṣe léyìí ẹ ṣe léyìí. We can't be pushing all these things to the media alone. We all need to do it together. Ẹ jẹ́ ká jọ gbé. Àkàlẹ́ dídé mi wá máa sọ̀rọ̀ pé àwọn yẹ ká ṣe léyìí ká máa rán yín níṣẹ́ pé ó yẹ ká ṣe lé àwọn wo ló fẹ́ ṣe it's us not Mr. Koiki now it's us. Call your family home tell them this is real go do this ẹjọ́ bá ti gbọ́ etí tó fi òwú sí etí ó lè yọ owó yẹn kó lè tiẹ̀ pé it is now it is real not tomorrow. Now that's all what we diaspora need to be doing now. Because tó dábàá ọ̀dọ̀ ló ń fa owó aago ìsẹ́yìn because àwọn tó wà lé wọ́n kàn la ẹnu sókè pé kí owó kan kó look at gbogbo àwọn tó ń dìbò the woman carrying a baby tó ti wà nú ọ̀run láti for how much wọ́n ní $7,000 naira ló ń fún wọn for so long ìyá yẹn they just love that ìyá wọn ò fẹ́ gbára wọn sílẹ̀ so kí àwa diaspora nísìn àwa ní iṣẹ́ láti ṣe láti máa pe àwọn family wa láti máa wá tọ́ wọn sọ́nà pé it is time it is now it is either now or never. Thank you so much from Iyawa all the way from Texas.
I cite a comment there. Thank you so much, Mr. Olufemi Ogunbowale. You said, and I quote, all these discussions ought to go on the ground. There are certain things people shouldn't talk about on international media like yours. I agree with you to an extent, and likewise, I will disagree. And I'll say why. We are doing nothing against the international law. Everything that has been said here so far. It doesn't matter whether people say, they should go and kill somebody. And I'm being honest with you. The British that did this damage to us killed enough of us for more than thousands of years. And we should not, as Yoruba people, be scared to say whatever we want to say to the world that have looked away while atrocity is taking place in our land. Thank you so much, James Lincoln, for the super chat. Gbọ́mi yé bàbá. Níbi tí a dé nísìn, a gbọ́dọ̀ bẹ̀rù anybody in the world on whatever we want to say. Tony Blair took us to an Iraq war that was all on lies. And everything was announced on the media here in the United Kingdom. I've lived here for 23 years. Tony Blair is now apologizing for taking the British to the Iraq war by telling us there was a chemical weapon that would be used. And what we are saying, we have the fact and figure. Bí ẹ ṣe wọlé ni, ẹ lọ wo fídíò bí wọ́n ṣe pa àníṣe wọ́n ẹni tí ó bímọ tó ń breastfeed. Ẹ lọ wo fídíò yẹn mo ṣe post ẹ̀ àti lo fídíò yẹn bí ẹ ṣe join wa mo mọ̀ gbà tẹ́ join. Ìyá ju ọmọ ẹ̀ sínú omi. Ọmọ tóun fúnra rẹ̀ bí kó lè bá escape Boko Haram. Ó ju ọmọ òkókó ó ju dànù sínú omi. Ẹ wá ń sọ pé ká má sọ kankan lórí social media ní bíbá. We will say everything here so that the world knows that there is a danger that we want to extinguish because they failed us. It is the same international community that we have cried to and pretend as if they're not saying anything. So níbi tá a dé nísìn pé nǹkan kan ní ká má sọ lórí social media, nǹkan kan ní ká má sọ fún international media. No, we will say everything. Because we are getting to that stage that there would have no other option. Do you know that the European Union was in Nigeria last week? Or probably maybe this week? So there's nothing that we are saying so far. And if the British government thinks whatever they're saying on this platform is big enough for me to contain, they will write me. And like I said, I'm just waiting for when that would happen, and I will know the response I will give to the British government. And you don't need to worry nípa yẹn. Ẹ fi mi àti British government sílẹ̀ kájọ máa pò lọ. Wá sọ bí bó ṣe damage tó fi di pé mi náà wá ń sọ̀rọ̀ tí mò ń sọ yìí. Wá sọ fún wa. Thank you so much once again to our full member, James Lincoln. When anybody's on green, they are full member that are paying just as you are also paying the TV license. When we ask to support the media, it's so that we can enhance and do as much as what we are doing. Once again, a very good evening as we are now just about 10 minutes to 1 a.m. 22nd of July 2022. My name is Olayomi Koiki of KOIKIMEDIA. A mute background that you are live. Hello, Mr. Koiki. A very good morning. We're doing it together. That's your demand. Bẹ́ẹ̀ni. Request in no program the first time I go all in but mo máa ń following gan. Ẹ béèrè pé èèyàn tí ó jẹ́ pé tó bá délẹ̀ wọ́n máa travel lọ sí kó forúkọlẹ̀ kó máa pè ní kẹwòrúyé àwọn tó máa forúkọlẹ̀ tó fẹ́ lọ sí Èkó.
Pẹ̀tọ́ òkè ọdílẹ̀ o ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí ìpẹ́ máa forúkọ lẹ̀ ẹ wo population àwọn tó máa forúkọ sílẹ̀. So nísìnyí mo wo ní online àwọn kí ló kọ ẹ̀ ní Nàìjíríà Attorney General Minister of Police Affairs àti ṣé láì mọ́ bẹ̀ wọ́n ṣe wáṣà pé wọ́n máa ban cycle torí terror. I saw that as well, yeah. Torí Yorùbá nation ni. Okay. Ṣe torí bóyá àwọn terrorists. Okay now even wọ́n máa tó stage kan wípé àwọn èèyàn fẹ́ lọ sí Èkó wọ́n máa question pé kí ni wọ́n bọ̀ wá ṣe nílé ní ẹnu ní airport ní Èkó láti máa jẹ́ pé tó máa wọ ilé ó máa difficult torí nǹkan báyìí náà dé. So bóyá ó ṣeé ṣe tí bóyá bí àpéjọ máa wà tí òun ṣorí broadcast tó ẹgbẹ́ gbàgbà bóyá àwọn tó wà Manchester tó jẹ́ ti media àwọn ti London yàtọ̀ sọ̀rọ̀ media ìyẹn gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ń wóyìn náà tí ó pè information àwọn community wa bẹ̀ tí wọ́n ń gbọ́ even tí wọ́n gbọ́ Yorùbá tó máa lọ fún ọ̀padà ní pé ọgbọ̀n tí wọ́n tún plan àwọn èèyàn adé sọ feelings kan ẹ máa reply tó bá ṣe sọ mẹ́. So láti ṣe gbogbo nǹkan yìí it's not easy torí gbogbo bí a ṣe ń feelings bó ṣe ń jó wa lára sí la ṣe sọ síta wọ́n dẹ̀ lọ gbogbo wọ́n dẹ̀ ń tight gbogbo nǹkan. Okay, ẹ jẹ́ kí wọ́n bí ní ìbéèrè báyìí. So when they tell the government, does that stop anything that we want to do? No. So okay. Kì í ṣe kí bóyá wọ́n máa stop tí mo dára sọ pé sí káwá zone problem bó ṣe bóyá yọkọ̀ nìyẹn máa sọ síta pé ìjọba ẹ̀ bọ̀ àwọn èèyàn gẹ́gẹ́ bí tí ẹ̀ fi síta ní gbogbo ìgbà àtọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ́ta ìgbòkè ìgbà ẹnìta ló lè rákùn ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà níbí báyìí sòyẹ́ mélòó ló fẹ́ lọlé ẹnu la fi ń sọ àwọn tó dẹ̀ wà lẹ́kọ̀ọ́ náà ṣe ókè àwọn ìran Yorùbá àfẹ́ fèsì nǹkan ẹ wò gbà tí Boris Johnson tó lọ sọ́dọ̀ tó di pé ó dé orí gọ́ọ̀mẹ̀ntì wọ́n dá a dó níwájú queen àti wọ́n sùn sójú ọ̀nà èèyàn mélòó ló lè ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà. So tí tó bá jà fún bíbá ìwọ̀n ọ̀fẹ́ kan tó máa rápùn sáwọn àwọn tó máa ń sòsè express káàkiri nǹkan bọ̀ èèyàn mélòó ló lè fi volunteer rẹ̀ sílẹ̀ nígbà ìṣòwò tẹ́ bá àwọn fẹ́ jà fún àwọn àbí ọ̀rọ̀ kan bọ̀ ẹnu la fi ń sọ lórí media try now ẹ máa lọ sí gbogbo ìgbèríko káàkiri ẹ máa ṣe fìtì lè ṣe báyìí lọ́nà gbogbo yín tí wọ́n ti mọ ní kí n contribute sílẹ̀ ni. Mo kí bàbá wa tó sọ̀rọ̀ tán lọ́run jẹ́ sọ̀rọ̀ tán. I'm going to respond to that because I disagree with some of the views there, but I'm going to mute the background. Alaja ẹ tún gbọ́ra yín nínú ilé ẹ slow it ẹ tún gbọ́ mi nínú ilé yẹn please. Ẹ ṣé gan ni ìyàwó comfort. Well done my brother Koiki Yoruba Nation will definitely come. Ẹ káàbọ̀ sórí ètò. Hello Ọláyọmí Koiki ọkọ mi ẹ kú iṣẹ́ Ọlọ́run ní padà káyé yín o agbára Ọlọ́run. Ohun tí mo fẹ́ sọ ni pé ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ kì í sọ̀rọ̀ ó kún lè báyìí. Mo wá ní kí n bèrè pé ṣé tí mo bá fi WhatsApp ìpè yín tó bá ku ẹ̀yin nìkan ṣé ó máa wọlé. A wọlé mo kì í pa. Kí n fi pè yín. Ọ̀dà bẹ́ẹ̀ ni. Ọ̀dà gbogbo ẹ̀ náà tókun ní o pẹ̀lú ògùn ọlọ́ ìṣàlá ò yóò jà sí rọ̀rùn o lágbára ọdọ́. We are at the peak of no retreat, no surrender. One thing we got to say is all these questions I'm asking, how are we going to get there? Ìyẹn kan máa pààyàn kan ni, ìyẹn kan máa jólé ni, a máa ràbọ́n ni, a máa ṣe kinní kan ni. Everybody knows that all this is going to happen. Ó máa trigger. Àfi tó bá jẹ́ pé ẹ wà lára àwọn tó fẹ́ yẹ ká lọ. Someone was also saying there that I think I picked somebody. You said, okay, somebody said you are not alone speaking. You are speaking for us all Yoruba.
Mr. Oluwatoyin or Mrs. Oluwatoyin, you said we need their approval anyway. Ẹ bá mi elaborate bẹ́ẹ̀ dáadáa. Because when people say we need approval, approval of who? The British government? The American government? The G7? France? Japan? India? China? Approval ta la need? Or the United Nations? Ẹ jọ̀ọ́ bá mi ṣe àlàyé ẹ̀ padà so that I can respond on that. The last caller made some vital points. But like I always say, we all got to play different key roles. Not everybody ló máa lọ láti bíbá or láti abroad padà sílé. Not everybody, definitely not. But this argument that àwọn tó wà nílé ò tí ready, they are ready. And how do we going to know that they are ready is we all have to put that effort out there. Rally tẹ ẹ̀rọ ránwó yìí, the one below, tí ẹ̀rọ crowd here, that was Ekiti. We did not pay anybody. The reason why it looks like àwọn tó wà nílé, it seems that it has faded away is because the momentum tó ń bá lọ nígbà yẹn, that they had to stop forcefully by invading Igboho's house. They knew that that momentum, if they continue, there will probably not even be any election in Osun and Ekiti. And that momentum, òun ló fẹ́ kick jáde padà nísìn with that mega rally. Ṣẹ́rí mega rally tá à ń sọ yìí cannot be stopped by anybody, not even the federal government. And that is why we will prepare for everything and the eventualities. It's a peaceful mega rally. Ẹ jẹ́ kí rally kan jáde nísìn tó jẹ́ gbòógì rally. Gbogbo ìtẹ́ ń sọ pé wọ́n ò gbọ́ yẹn kíá ni wọ́n máa gbọ́. Wọ́n lè má wá gbọ́ àgbọ́yé ẹ̀ délẹ̀ dáadáa, bọ̀ wá gbọ́. Ẹ̀yin àtèmi ni ká máa prepare àwọn èèyàn wa sílẹ̀ pé òmìnira Yorùbá ó ti dé. Èmi ò fẹ́ jẹ́ ká tó máa sọ pé àwọn òyìnbó la fẹ́ gba àṣẹ lẹ́nu ẹ̀ ká tó dá declaration sílẹ̀. That will get me angry because òyìnbó lórí méjì. Tẹ́ bá ń sọ pé àwọn òyìnbó la máa gbàṣẹ lẹ́nu ẹ̀, that means pé àìtí ṣetán gan pé a fẹ́ lọ. Àwọn òyìnbó wo la fẹ́ gbàṣẹ lẹ́nu ẹ̀? Ṣé ilẹ̀ òyìnbó là ń jà fún ni àbí ilẹ̀ tiwa là ń torí ẹ̀ jà? Thank you so much, Drizzy Fresh. I understand that. Mo kí ní Saudi Arabia, ìyá wa. Ẹ má jẹ́ kí a máa lo the understatement báwọn tó wà nílé ò tí ì ṣetán. We will all rise up together, not pushing anybody as they might think. Let's go back and take more calls. I would rather prefer you to mute the background, please. Tẹ́ bá ti ń pè wá, ẹ má tún máa jẹ́ kí n máa gbọ́ another audio or anything tó tún show nínú ilé. Go ahead, please. Hello, sir. Ẹ káàárọ̀. Hello, sir. Ẹ kálẹ́, sir. Ẹ ti wà on. I'm going. Okay, here we go. So, iṣẹ́ lẹ̀ ṣe o, because lẹ́ni ibi ẹ̀mẹ́fà ni mo follow yín. Mo follow yín láàárọ̀, mo follow yín lọ́sàn-án, ọwọ́ rọ̀lẹ́ náà, máa lé náà, so kìnnì.
mo follow yín. So nǹkan fẹ́ sọ lọ́rọ̀ tó wà lẹ́nu pé àwọn ọmọ Yorùbá a ní láti máa bẹ̀rù because irú ìtẹ́mi wà lálẹ́ báyìí wọ́n kò búra wọn báyìí wọ́n kò búra wọn dúdú pé yẹ̀sì wọn kàn náwó síta lásán níbi báyìí tẹ́nìtì ń bá ti lé díẹ̀ báyìí wọ́n máa kó bọ̀ síta síra wọn ni ẹ máa gbé gbogbo sí báyìí láàrin ọjọ́ méjì ọjọ́ mẹ́ta wọ́n bá ti kó bọ̀ búra wọn wọ́n máa rẹ̀ díẹ̀ kan wálẹ̀ ìbẹ̀rẹ̀ wọ́n máa fún wọn síta ń sìn lálẹ́ wọ́n ń ta ìmọ̀ búra wọn sìn láì fàdà rẹ̀ tí kò bọ̀ kí ni ilẹ̀ Yorùbá àwọn òkè fẹ́ kú má jáde o wọ́n á pa ẹ̀ wọ́n á mú ẹ̀ so àyàfi káwé kọ ká má máa dún ẹ̀ẹ́dẹ̀ kan wà ẹsẹ̀ wọ ẹ̀ẹ́dẹ̀ kan máa ṣe débi tó ń já sí báyìí lọ́wọ́ báyìí sí tó ń yin bá yàrá yà mú àti rọlẹ́ àtọ̀sán ti máa ti káàkiri tó bójú tó kọ́bà tó gbére irinṣẹ́ tó da yàrá ya irinṣẹ́ tó yẹ pé mi èrè rí Nàìjíríà mọ́ rí nílùú àwa là ní sùn fà àwa là ní sùn àlè fún àlè máa dúró de kíní kan ìlú kan yẹsẹ kó wá dìkìlà fún wa àwa la máa dìkìlà fún wa ṣe bílẹ̀ wa là ń dìvẹ̀t àbí ṣojẹ́ ilẹ̀ kíní ni UK là ń dìvẹ̀t ni ẹ̀gbọ́n mi mú bọ́dà wàhálà bàjẹ́ lọ́sàn-án yẹn bẹ́ẹ̀ kan tiẹ̀ ṣe jíjà lọ́sàn-án yẹn ó ní lọ́kàn gbóná bíi tí mo wà níbi because intense kò tiẹ̀ sí kò ṣàṣàdànù bẹ́ẹ̀ rárá. Thank you so much. Ló kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní òkè náà. Thank you so much. Láti Libya. Libya doesn't have a government for only God knows how long. So the fear of the unknown agbọ́dọ̀ mú kúrò ní ọkàn wa. And Dr. Benjamin, you said even the UK itself knows that Nigeria cannot afford another civil war. Which country won't deal with the amount of refugees from that territory? Last, now they go tell Fulani to go. The same thing somebody called me and said from Germany. I come and load àwọn èèyàn sórí ship ní àǹtí wọn bọ̀ ní Britain nìyẹn. Di refugee sí Britain nìyẹn. Ọmọ Yorùbá ò gbọdọ̀ bẹ̀rù. I go back again to the question I'm asking tonight, but let me quickly finish reading this Natal Tunnel. Ó ń béèrè lọ́wọ́ gbogbo èèyàn pé nínú ẹ̀yin 1,000 èèyàn mélòó ló fẹ́ freedom? All the 1,000 said they wanted to be free. Ó wá ń béèrè pé how many of you all are willing to do whatever? Ẹ̀gbọ́n nǹkan tí mo sọ. Gbogbo nǹkan kí nǹkan tí ẹ ti gbọ́ lálẹ́ yìí. Bẹ́ẹ̀ ló ba bàbá wa pọn lẹ́rù tán ní àwọn kan bẹ́ẹ̀ lẹ́ ń sọ lórí ètò bíbá irú àwọn ọ̀rọ̀ wo lẹ́ ń sọ mẹ́ ẹ fọkàn balẹ̀. Ó ní èèyàn mélòó ló rẹ́dì láti gbé ìgbésẹ̀ lára àwọn ìgbésẹ̀ tá a ti ń sọ̀rọ̀ bọ̀ nísìn àti wà lórí ètò nísìn 2 hours 23 minutes. Gbogbo nǹkan tẹ́ ti gbọ́ nísìn èèyàn mélòó ló lè sacrifice láti lọ ṣe èyí tí ẹ gbọ́ nínú ẹ̀. O máa kóyàn jọ ni, o máa wá owó ni, o máa lọ anything tó bá gbogbo kí nǹkan tó bá fẹ́ gbà whatever it takes. Ó ní kó step forward. Ẹ bèrè pé èèyàn mélòó ló step forward. 900 of them step forward. Ó wá ní then he said the first thing we must do is to kill those 100 cowards standing behind us because they are our biggest enemy. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ náà kan lọ́dọ̀ nísìnyí? Kò tí ì dé stage yẹn nísìn, but àwọn kan sọ pé tó ò bá dé stage yẹn eré ipá là ń ṣe. Àákọ̀ máa wá sọ Yorùbá nation on the social media. You don't have to agree with that. But some people agree with that. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ látayébáyé ni. Ògbọ́n lẹ kàlákà nísìn. Wọ́n ní kéèyàn
1000 fẹ́ freedom wọn náà wọn fẹ́ wọ́n ní ṣé gbogbo yín lè ṣe anything ká bá ní kẹ́ ṣe èèyàn 900 bọ́ síwájú èèyàn 100 tó kù kí lẹ máa ṣe ẹ̀yin máa gbà bọ̀dẹ̀ fún wa ní ká pa yín dànù ẹgbọ́n sókè. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ẹ jọ̀ọ́ ẹ mọ̀ gbọ́ ẹ mọ̀ listing sáwọn èèyàn wa tó àwọn jẹ pé Yorùbá ò rí ẹ̀rí kò mọ̀ pa mí ní táwọn èèyàn bá ń sọ̀rọ̀ kò sójú lára Yorùbá o ní tí Yorùbá ní always wọ́n ní pé I need the leader so tí fọ́lọ́ wa bá ti rí leader náà ó tán and then ẹ ti lọ bèrè gbogbo history Nàìjíríà ta ló jogun abẹ́lé tó tó Yorùbá àwọn lágbára wa jáde so kò sí ẹ mọ kọlà sẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà ìwé ló kọlọ sáré ẹ̀kọ́ àwọn èèyàn wa ìgbà tá a jọ ń sọ̀rọ̀ kan ní àwọn bàbá àrùkọ yìí wọ́n sọ pé àwọn fẹ́ sàwùyánẹ́sì wọ́n ṣe ṣe pé wọ́n ń bèèrè lọ́wọ́ wọn pé ẹjọ́ tẹ bá sàwùyánẹ́sì tó kí ni ó gbẹ̀yìn àwùyánẹ́sì ṣe báwo yóò bínú jáde náà wọ́n á máa polóṣèlú wọ́n á máa pọ̀ba àbí ṣebí tó ṣẹlẹ̀ náà so tí wọ́n bá wá declare kí ni wọ́n fẹ́ ṣe it's not the same thing the only thing tẹ́mi kan rò pé tá a bá ṣe ó lè mú kínní easy because ogun ẹlẹ́ẹ̀kejì tá a fẹ́ bá Fúlàní jáde ẹlẹ́ẹ̀kẹta lélẹ̀ but a lè ti rí ní Central Africa nígbà táwọn bàbá wọn pera wọn jọ 180 youth náà rú lágbára wọ́n dẹ̀ fìtì àwọn Fúlàní wọ́n dẹ̀ pa gbogbo wọn kí ló dé táwọn náà ní sí wé because agbára ń bẹ bí ìtàtijọ́ àwa là lágbára bí ìtàtijọ́ ẹ tó bá ní òṣàgbára ńlẹ̀ Yorùbá ó ń tọrọ ẹ̀jẹ̀ èmi ò bá ní kí ló dé tí àgbẹ̀ ká dẹ̀ bára wa sọ̀rọ̀ ká dẹ̀ wo àwọn olóòótọ́ èèyàn láàrin wa ká dẹ̀ ṣe nǹkan tó nítumọ̀ because ẹ pé one lọ́ọ̀yà kan wá níjọ́ kan ó sọ pé àwọn 100 military wọ́n wá sílùú kan ní area Èkìtì ó ní gbogbo wọn dàrọ̀ ó ní báwọn ní káwọn sẹ́ẹ̀tì ní òun lọ́ọ̀bẹ̀ ó ní gbogbo wọn sáré so mo fẹ́ kẹ́ ẹrú ọ̀rọ̀ mi dáadáa ọ̀rọ̀ tí mo sọ because èmi ò sọ pé àní ti rally o kò sí tó di stop wa láti rally because ẹjọ́ náà kọ́ka tó lè jà because àwọn ìjà kan wà tó jẹ́ pé Fúlàní gangan fúnra ẹ̀ yóò sá lọ tí wò ní dúró nígbà tí wò bá mọ tó ń pa wọ́n but tá a bá ní ká wọ́n ti bẹ̀rẹ̀ sí pa wá already àdé tí take action kankan àdé ń retí ìjọ tí wọ́n declare ojoojúmọ́ náà lè pa wá now a tún bí àpé afẹ́sí awareness táwọn èèyàn wa bá tún awareness náà the same thing náà ló àmọ̀ pa àwọn olóṣèlú wa náà sọ fáwọn náà fẹ́ jà lẹ́yìn ìgbà táwọn olóṣèlú wa sọ fáwọn tá a bá gbára wa jà láti everything the federal government tó tún wá dìde ẹ jẹ́ ká ronú sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò gbé èrò ká ní àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọdún bó ti tẹ̀lé ìjù báyọ̀ lọ́wọ́. ẹ ṣé gan ni thank you so much. mo kí ìyàwó Adéníkẹ́ Òfin mo kí ìyàwó Liz dada bàbá Múyìwá Òsínúgà and the rest of you that have joined us. Mo kí bàbá Sulaiman Ayọ̀míkún Dámijò. Ǹjẹ́ mọ̀ pé ní 1930 8.5 million nílẹ̀ Yorùbá yá British government bí ọlọ́tí dá padà. Nígbà tó di 1970 àtúnyà wọn náà another 12 million pounds. Nígbà tó yá wọ́n tún gba 6 million pounds wọ́n fi service imperial war debt. Lugard ló sọ nígbà tó ń report padà sí parliament ní United Kingdom. Àwọn èèyàn náà láti wá ń dúró dè ká gbàṣẹ lẹ́nu wọn ká tó lọ. A lot of people have not actually go to a particular area I want us to touch on looking at these. I know our focus has been on engagement of defending ourselves. What about all the embassies
in Nigeria today, do we engage them? All the ambassadors, and start preparing their mind that Nigeria is going to collapse. I'm now looking at it from the diplomatic side. Are we looking into advising all the embassies that they should vacate before 2023 because the Yoruba will declare our nation just in case things might become hot? Ǹjẹ́ ó yẹ ká gbá àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀ náà? Ìbéèrè ni. At least whether we give and take, I don't know how many ambassadors are representing their country in Nigeria today. But we should write every single one of them so that moment tí letter bá dé orí desk wọn, they will communicate it back to their country and they will start preparing for contingency as well. Rather than allowing them to assume that they will hear it on this platform, which I can bet you some of them will never come across KOIKIMEDIA. Àfi tó bá fimú sílẹ̀ tó ń ṣe intelligent dáadáa bí America, China àti Britain, àwọn yẹn máa ń fimú sílẹ̀ bí ẹlẹ́dẹ̀ ni, wọ́n fi mọ gbogbo tó ń lọ. We should write them now. We still have the ample of time. Don't ask KOIKIMEDIA to write them. Don't ask Babakinto to write them. You can write them as well as Yoruba sons and daughters. Let's go to the next caller. Hello, caller. Mr. Koiki. Hello, good evening. Or good morning, rather. Káàbọ̀ sórí ètò. Nǹkan tí mo fẹ́ sọ, nǹkan méjì pẹ̀lú ó dẹ̀ wà very important. Inú mẹ́ta. First, àwọn people ló máa ń sọ pé an hungry man is an angry man. That is number one. Number two, time factor. That means we do not understand. Number mi ò mọ fight is true. Gbọ́ pé wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn guys ní Ìbàdàn báyìí sìn pé àwọn buses àkàn park wọ́n dẹ̀ pè wọ́n tún kó àwọn èèyàn kan ní wọ́n gbé ní Ìbàdàn. Please ẹ má jẹ́ ká listen sí àwọn tí wọ́n máa ń gbé àwọn information pé àti rẹ̀ jì ẹ̀rọ information ti gbé nǹkan information ti tó every year. Àwọn èèyàn ti ń búra wọn jẹ o, ebi ti ń pa àwọn èèyàn gan o. And we need to take advantage of that now. We need it now. People are really waiting. The only thing, one nǹkan tó fẹ́ trigger kìíní yẹn, ó tán nǹkan táwọn èèyàn dúró dé nìyẹn. We need to move it now. And people are really waiting. They are hunting for that now. Honestly speaking, I wouldn't say more than that. Eshegon, thank you so Thank much. you. Mo kí gbogbo ẹ̀yin tí ọlọ́gbọ́n òmòye tẹ́ ń fi àníyàn bá wa lọ lórí. Mo ń bọ̀, Mr. Ade, you're going to take a bit of time. Ẹ jẹ́ n lọ sí Saudi Arabia if I can get through to the call. Hello, caller. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Barika Jímọ̀ fún àwọn Mùsùlùmí láti ọ̀dọ̀ wa níbí. Ẹ káàbọ̀ sórí ètò ìyá wa. Ẹ ṣé àdúgbò ọlọ́gbọ́n kò ní ẹni ṣíṣe ẹni rí dàbí lọ́wọ́ ládédé àsìkò yìí ẹni fọmọ yín dí ẹni fìyà dí onífẹ̀yìn náà dí ẹni sunkún kíkorò gbogbo ẹ̀yin tó gbé program yìí dání pátápátá ẹni kábàámọ̀ pẹ́ bèrè rẹ̀. Ọlọ́run sì wá wọlá pé wọ́n mú wá sí ni
yóò gbà wá ló pẹ̀lú ọlọ́run wọlé ìkà tán ti tó fún wa ọlọ́run wọlé ìkà tán ṣe presently fún wa ló ti pé kálukú náà ló láyé ibi tiẹ̀ tó wá lé agbára tọlọ́run ọlọ́run gbẹ̀tọ̀ wa fún wa àsìkò gbàdábà délẹ̀ nígbà kódà àwọn ọ̀tá ò ní lè pẹnu dé ọlọ́run ó ṣe rìnrìn àjò náà ọlọ́run lá wíbẹ̀ jẹ́bẹ̀ ọlọ́run lá sígìfà ọlọ́run lá kábà ọlọ́run lá mẹ́dínà ọlọ́run lá wàláwàlá wàlákùwàtà ilá bìlálà yúdásí. ṣe rí ní láti pásítọ̀ kan nígbà tẹ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ program yìí lákọ̀ọ́kọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ sí ìrálì pásítọ̀ kan ó sọ̀rọ̀ lórí program yìí ó ní wọ́n mọ̀ ṣiṣẹ́ ní tá a máa fi lọ láti ìgbà yẹn náà ti ń ṣiṣẹ́ títí di wákàtí ó ní títí ṣe yẹn náà máa wà tá a máa fi lọ ọlọ́wọ́lá wíbẹ̀ jẹ́bẹ̀ wọ́n máa ti ṣe ní tá a máa fi lọ ọlọ́wọ́lá wákàtí yìí àárìbá dárò náà gbogbo ọlọ́wọ́lá ìlú jímọ̀ ọlọ́wọ́lá orin tí bẹ́ẹ̀ ọlọ́wọ́lá ìmọ́lẹ̀ tí ń bẹ lára àlùkùránì wọ́n máa ṣiṣẹ́ ní tá a máa fi lọ ṣáàlá ọ̀rá máa gbogbo tán bá sá sí nínú òfurufú ni nínú omi ni gbogbo àwọn tí bá ń bá wọn ṣe ọlọ́run pọ̀ ẹ̀yìn wọn tó ra wọn wọ́n sì ti èdè ayédè wọn àkọ́kọ́ ká máa fi rọ́ọ̀nù lọ ọlọ́run wọlá gbogbo àwọn obìnrin tó ń jẹ ìyà torí àwọn obìnrin á jẹ ìyà dá o àwọn obìnrin á jẹ ìyà nílẹ̀ Yorùbá yẹn ọlọ́run wọlá gbogbo wa pátápátá tá à ń jẹ ìyà yẹn ọlọ́run máa dìde ìgbèléjà fún wa gbogbo àwọn tó kù pa tọrọ bóyá àwọn ọlẹ́ máa fi ti tutù táwọn máa fi ṣe ọrọ̀ ọmọ máa fi ṣe ọ̀la ọlọ́run pé wọn dìde pátápátá tó máa pọ̀ gbogbo sí wọn ọlọ́wọ́lá dédé àti pé ọlọ́wọ́lá wíbẹ̀ jẹ́bẹ̀ ọlọ́wọ́lá pátá ìbáraẹni sí àmì gbogbo àwọn tó ti sọ pé àwọn ò gbọ́ ó kàn dùn mí fún wọn ni pé wọn ò múra torí mi náà ti wà nínú system tó máa sọ pé wọn ò gbọ́ àwọn ò gbọ́ bọ̀ tó bá délẹ̀ tán bọ̀dá wọn gbọ́ o gbogbo wọn náà máa dìde because wọn ò lè nígbà tí mo rí enemy mi ti pa mí ṣé màá wá fún àwọn tèmi sílẹ̀ má tẹ̀lé àwọn enemy not possible they will join inshallah ìgbà wá kalẹ̀ àbílẹ̀ èrí àgbàdo náà bàbá wa àwọn ìyá wa tẹ́yìn sùn tẹ́yìn wo kálẹ̀ láàánú gbà ìbànújẹ́ wọlé tọ̀ gbogbo yín pátápátá gbogbo ẹ̀yin tẹ̀ wá tẹ́yìn ṣe pẹ̀lú inú kan ní o wíwá pé pẹ̀lú opportunity ti yọ jẹ́ kí n lè kúrò ọlọ́run wọlé àwùjọ yìí ọkùnrin kọ̀dàmú lára yín gbogbo àwọn bàbá Simpson bàbá wa prophet Banji prophet Akitoye everybody ọmọ wọn ní ìdágbára ọlọ́run ẹ̀mí kọ̀dàmú á sì délé ìlérí pẹ̀lú rọ̀ ṣàlára mọ́. ẹ ṣe gan ni ìyá wa thank you so much mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní Saudi Arabia ẹ jẹ́ ká tún gbọ́ ohùn yẹn lẹ́ẹ̀kan sí láti gbé. ìgbà wọn bá ti wà confused the love is too much the love is too much the love is too much the love is too much. ṣé nǹkankan ló máa trigger àbí nǹkankan ló máa build débi tá à ń lọ ẹ jẹ́ a gbọ́ analysis látọ̀dọ̀ ẹ̀gbọ́n wa kan náà láti bíbá ẹ̀gbọ́n sókè bàbá wa. ẹ kú ètò Mr. Yomi mo ti ń bá ètò yìí lọ látàárọ̀ ẹ̀kúṣẹ́ lọ́dúnmáre àmọ́ fún yín ní okun àti agbára mo fẹ́ dá sí ètò lórí Nat Turner ní àkọ́kọ́ ṣe rí in fact tẹ́ bá wo nǹkan tí arákùnrin yẹn ṣe 4 days riot lásán ló ṣe tí ó wọ tí orúkọ ẹ̀ wọ ìwé ìtàn ṣe mọ̀ bẹ́ẹ̀ 4 days lásán ló ṣe ọjọ́ 4 péré ló ṣe riot tí orúkọ ẹ̀ wọ ìwé ìtàn so ẹ jẹ́ ká mú yẹn lẹ́sẹ̀gbẹ́ kan mo tún fẹ́ gba àwọn kọ́là wa kan tí wọ́n kọ̀ earlier tí wọ́n sọ pé ẹ kò yẹ ká máa sọ àwọn kankan lórí international media like this ṣe rí ìyànjú tèmi máa gba àwọn èèyàn wa ní pé ṣe rí tó bá go through history of this UK United Kingdom wọ́n máa rí pé iye èèyàn tó ń pa ó kọjá bẹ́ẹ̀ anybody can go to the YouTube and type about history of UK wọ́n á rí gbogbo àwọn nǹkan báyìí tá à ń sọ. So Nat Turner actually died at the age of 31. Nat Turner is a rebellion, also known as the Southern Insurrection, was a rebellion of the enslaved Virginia that took place in the Southern County, Virginia. So, àwọn gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ̀rọ̀ àwọn èèyàn understand pé àwọn kọ̀ọ̀kan tẹ̀ ń sọ ní orí mídíà yín tẹ̀ máa ní
báyìí tẹ̀mání ogun tẹ̀mání nǹkan àwọn èèyàn rò pé bóyá is against international law kò against international law kankan because even gan nílùú yìí tẹ bá wo iye èèyàn táwọn èèyàn ti pa iye èèyàn táwọn ará ìjọba ìlú yìí ti pa ọ iye ara wọn tó tẹ̀ tí kọ́kọ́ pa gan kò ń ṣe díẹ̀ and irú ẹ̀ ní nǹkan tí máa yìí ṣe ní natona yìí ṣe irú ẹ̀ ni wọ́n ṣe ń lu ìgbé wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ara wọn náà kọ́kọ́ pa àwọn èèyàn tó rí pé wọn agree pẹ̀lú majority decision wọ́n pa gbogbo àwọn èèyàn yẹn òun ni àǹfààní nǹkan tá à ń jẹ léni nílùú bíi US bíi UK and so on and so forth tá à ń rí yẹn so ẹ jẹ́ ká fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan ṣe rí nǹkan kan tèmi rò pé ó yẹ ká ṣe ọ̀ tó jẹ́ ìbéèrè tèmi náà fẹ́ máa béèrè lọ́wọ́ àwọn èèyàn wa ni pé lẹ́ẹ̀kan tẹ́ ń sọ̀rọ̀ nípa pé ṣé kò yẹ ká máa sọ̀rọ̀ nípa Yorùbá nation ṣáàtì rẹ́dí àbá àti rẹ́dí tá bá wò báyìí pé gbogbo ìmọ̀ràn everybody ti callers tí wọ́n ń sọ gbogbo wa la ní point but the question ni pé èwo ni ká kọ́kọ́ prioritize ibi tí ìbéèrè yẹn wà nìyẹn èwo ni ká kọ́kọ́ gbé ṣe ń bẹ̀ because ó wà very important so ká gbé yẹn sẹ́gbẹ́ kan ká tún wá wo fídíò tẹ́ ń show yìí bí bẹ́ẹ̀ read the mind mi lẹ́yìn tẹ́ fi show fídíò yìí I was asking myself nígbà tẹ́ ń ṣe program lọ́sọ̀ mo ní gbogbo àwọn èrò tó jáde ní Èkìtì yìí kó tó di pé ọ̀rọ̀ CSI kó ṣẹlẹ̀ àwọn èèyàn yìí ṣé kò ń ṣe the same group of people yìí again lọ tún follow àwọn politician àbí báwo ni question tí mi ń béèrè lọ́wọ́ ara mi nìyẹn pé òkè gbogbo àwọn èèyàn yìí ṣé a lè jáde again fúnra wa ni abẹ́ni kí ni mo wí question tí mi ń béèrè lọ́wọ́ wa nìyẹn so that tó tún dé pé a máa wò pé ṣáwọn èèyàn ready àbáwọn èèyàn ready because àwọn èèyàn wá ń gbà mí ọmọ aláwọn èèyàn wà ready is it not this kind of examples tá à ń rí kọ́ ló máa ń jẹ́ ká máa tún máa doubt or something like that tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa bọ̀ ní ìmọ̀ràn tèmi ní orí gbogbo ọ̀rọ̀ yìí ni pé àwa táwa ní outside Nigeria ó dàbí pàwọn àgọ́ là ń contribute pẹ̀lú distraction àwọn èèyàn lé we are sending too much money we are using money to solve problems tó yẹ àwọn situation mi wà tó yẹ pé àwọn èèyàn ẹgbẹ̀gbọ́n ó yẹ kán voice out fún ara wọn ni but we are using money we are just throwing money at the problems ẹ wo irú nǹkan tí one of the callers sọ tó sọ pé tó ní bàbá ti bẹ̀rẹ̀ rally nígbè ká máa bẹ̀rẹ̀ sí ní dákàrà ká máa ṣe rice ká máa ṣe gbogbo ẹ̀ I ask myself of course it's not a bad idea for some people but generally ṣé a lè feed gbogbo àwọn èèyàn yìí tàbá rò bẹ́ẹ̀ ṣá lè feed gbogbo àwọn èèyàn yìí àti pé ṣé oúnjẹ nìkan ni ìgbé ká wá ṣe rally wá ṣe ni èmi bìlẹ̀ pé tí kinní bá ká wa lára àti ẹ̀ ní dúró de oúnjẹ kankan omi gan àní béèrè a máa jáde síta ní pé enough is enough nǹkan tẹ́mi fẹ́ contribute nìyẹn ẹ ṣe gan ẹ máa bí tó lọ. Thank you so much to the last caller. It is now almost 1:25. So we will end the program at 2:00. So we just have 35 minutes to play with, and I want us to make use of it properly. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́ ń pè, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún ìmọ̀ràn àti advice tẹ́ ń fún wa gbogbo ẹ̀ náà ni à ń gbé lò. Ẹgbọ́n sókè bàbá tó ti wọlé. Káàbọ̀ sórí ètò. Hello, ẹ̀kálẹ́ o, Ọláyẹmí Kóìkì. Alẹ́ làwọn wà ní Texas bí. Bẹ́ẹ̀ni. Èmi ni alàgbà Ọmọ́túndé. Mo mẹ́ tó ń sọ̀rọ̀. Bá mi sẹ́ndì olùwàdúró tì ní ẹ̀kú iṣẹ́. Inú mi dùn wípé mo bá ètò yìí ní àṣálẹ́ yìí. Mo dẹ̀ ní bá sọ̀rọ̀. Èmi kàn rí wípé àwọn èèyàn wa tá a bá ń sọ wípé bóyá àwọn kan rẹ́dì àbí wọn ìṣetán àwọn èèyàn ti rẹ́dì àwọn tó rẹ́dì wọ́n ti rẹ́dì àwa tí a sọ wípé a sì ní ara Nàìjíríà mọ́ àwa ti rẹ́dì àwọn ń ṣara Nàìjíríà èmi bí mo ṣe wà bí mi ò ń ṣọmọ Nàìjíríà mọ́ bí mo ṣe wà because inú mi ti dùn pẹ̀lú gbogbo bí mo ṣe rí àwọn ìgbésẹ̀ tí ẹ̀yin èèyàn yìí ń gbé ó ti sú everybody. Èmi ò mọ̀gbà tí àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n fẹ́ máa fi nǹkan tí ò tó nǹkan láti máa fi tàn wọ́n máa fi yí wọn lórí ohun tí wọ́n máa jẹ lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n máa yàgbẹ́ tí wọ́n tún ní gbọ́ ìmí ìmọ̀ nígbà tó bá tún tí wọ́n dé ipò míì fọ́dún mẹ́jọ níbi ìtawà yìí Ọlọ́run kó ṣàánú fún wa.
tá a bá sọ wípé bóyá ò ní jà ní bó ti pẹ́ tèmi ti ń sọ fáwọn èèyàn pé kò sí bájú bẹ́ẹ̀ tí tá ò ní jà. Ó ti pẹ́ tèmi tí mo sọ̀rọ̀ yìí ó ti pẹ́ tí mo ti rí ìran yẹn láti 1987 alàgbà church ni mí ọ̀sán gangan ni mo rí ìran yẹn wípé Nàìjíríà dàrú ó fọ́n túká tó kun yẹn ṣẹlẹ̀ gidi mo dẹ̀ sọ fáwọn èèyàn àkókò yẹn ló dé. Àwọn tó wọ́n rẹ́dì wọ́n ti rẹ́dì ṣùgbọ́n nísìn kí ọ̀dà wá nígbà tí àṣẹ bá jáde láti ẹnu bàbá wípé ìrẹ́lì fẹ́ bẹ̀rẹ̀ nígbà báyìí níjọba ẹ̀rí báwo èèyàn jáde. Àwọn mélòó ló kù tí wọ́n jẹ nínú ara olóṣèlú àgbègbè àwọn tó ń jẹ lára àwọn tó ń tẹ̀lé àwọn olóṣèlú yẹn tó ń sìn. Ebi ló mú wọn tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ni, there's no doubt about that. Ebi ni. Ṣé nígbà tó ń bá ti rí pé Yorùbá nation bẹ̀rẹ̀ gbàrà báyìí pé wọ́n rí èrò. Ẹ̀rí báwọn èèyàn àwọn máa bẹ̀rẹ̀ sí tán báàkì ni. Ní pé tòótọ́ ni kíni eré ni wọ́n sì ń pè. Eré ni ẹ̀pọ̀ lọ́dàdé. Eré ni wọ́n sì ń pè. So Ọlọ́run alágbára yóò dúró tì wá. Yóò dúró ti Sunday Igboho yóò dúró ti bàbá pòfẹ́sọ̀ Akíntóyè àti bàbá pòfẹ́sọ̀ Adédìran àti ìyàwó Onítìrí àti Kóìkì Ọláyẹmí Kóìkì àti gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀. Olúwa ní ilẹ̀ Yorùbá yóò ṣe. Olúwa ní àjọ pé ni. Èmi tiẹ̀ ń gbàdúrà yìí pé by the time tí màá lọ ní bóyá ọdún yìí o ní rírálì yẹn mo mọ̀ ẹ̀dùn mọ̀pọ̀ ọdún yìí náà ní gbogbo kàyẹ̀ ọdún yìí ni kò sí ohun tó yẹ wípé kí Yorùbá ká má gba Yorùbá nation wa lọ́dún yìí. Èmi ń wò wípé tí rírálì yẹn tó bá bá èmi ní Nàìjíríà àjọ máa ṣe rálì ní o. Máa ṣe rálì ní torí ẹ̀ ní flag mi mo ti lọ kó sínú báàgì tí mo fẹ́ gbé travel. Tó bá tún ní nǹkan ní ìta máa tún lò gbàgbà délé tó bá jẹ́ t-shirt ní òfìlà ní everything ní I make sure I get it. Torí gbogbo àwọn tó jẹ́ tèmi gan náà ni mo ti sọ fún yín pé ẹ máa múra lẹ̀ Yorùbá ń lọ àṣì lábẹ́ ìdìmọ̀ ó ti tó gẹ́. Ọjọ́ kan làwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n kúrò nínú lóko ẹrú. Nígbà tó wọ́n dẹ̀ ṣe tán náà Ọlọ́run tó rán aṣáájú sí wọn tí wọ́n tó kó wọn kó lóko ẹrú. Bó tilẹ̀ jẹ́ pé àwọn náà bẹ̀rù lóòótọ́ ṣùgbọ́n Ọlọ́run fi títóbi ẹ̀ hàn. Ọlọ́run á dẹ̀ fi títóbi ẹ̀ hàn láyé wa nílẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ èrò ní state kan èrò rẹ̀ náà. Kí ló dé tà ní millions láti jáde? Mélòó làwọn ọlọ́pàá fẹ́ pa nínú àwọn eléyìí? Bàbá yìí bẹ̀rù pé wọ́n máa pa wá. Ṣé wọ́n ti ń pa wá? Ọlọ́run á ti wà lẹ́yìn. Ọláyẹmí òkè ẹ máa báṣẹ́ lọ. Ẹ ṣé gan ni dáàdi. Thank you so much. Ẹ ṣé gan ni. Àmín. Ẹ ṣé gan ni. Thank you. Mà kí gbogbo ẹ̀yin dáàdi wa inú mi dùn pé mo rí bá sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká tún gbọ́ díò yẹn lẹ́ẹ̀kan. Ẹ káàbọ̀ sórí ètò ìyá wa ẹ ti wà lórí fọ́nrán pẹ̀lú wa. Ẹ káàbọ̀ ìyá wa ń gbọ́ yín. Ẹ káàárọ̀ ẹ kú iṣẹ́ mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Nǹkan tèmi fẹ́ contribute sí broadcast ni pé ẹ jọ̀ọ́ lóòótọ́ a mọ̀ pé ẹ̀rù ń ba àwọn èèyàn wa. Instead tá máa fi sọ pé a máa jagun ká máa hammer ẹ̀ bóyá á lighten up in their minds. A dẹ̀ reduce fear àwọn pé a máa defend ara wa ká máa hammer ẹ̀ sí wọn. At the same time ká máa pe àkíyèsí ìjọba Nàìjíríà pé wọn ò gbọdọ̀ gbé ọwọ́ kọ́wọ́ o wọ́n ṣe ní last year July torí pé wọ́n ṣe campaign tí wọ́n ń sìn Yorùbá nation also have equal rights láti bọ́ síta for rally pé wọn ò gbọdọ̀ gbé ọwọ́ kọ́wọ́ ká máa pariwo yẹn from every angle àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa
not only you wọ́n bá wa máa pariwo pé a máa ṣe rálì o ìjọba Nàìjíríà ò gbọdọ̀ dààmú ẹnikẹ́ni wọn ò gbọdọ̀ harass ẹnikẹ́ni bí wọ́n ṣe lọ ń ṣe rálì tiwọn tó ń campaign we too have every right láti jáde síta láti ṣe rálì tiwa without any intimidation ìyẹn 2. 3 nípa flag yìí I'm interested. Ní àwọn bàtà ṣe I don't mind doing 500 like you said. Yeah. It's just under 40p layer console, which is very good. My contact you later. Okay. So funding one now, like you said, where we promote it. Next week, we will do that. Yeah, we will do that next week. Because when it comes to money, it's a big issue. So we need money for this movement. I need the camera pariwo now. I need it because people are aware. They were only waiting. We shouldn't let our enemy know. I'm going to fire sílẹ̀. So Ọlọ́run á fún wa ṣe. We're going to get there. Ká má bẹ̀rù. Ọmọ Yorùbá má bẹ̀rù. A máa débẹ̀. Lágbára Ọlọ́run. Ẹ kú iṣẹ́ gan ni. Thanks for the good job. Thank you, ma'am. Tó mo máa tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa tí a bá rẹ̀ ń tó fẹ́ support towards the 20 centimeter. I think I was going to show it níjẹta, but apparently my system crashed. Let me see if I can bring it up. These are the smaller ones, 20 centimeter. So like I said, already 1,000 of these is already in production as we speak right now. We will do as many as we can on this platform. I'm just going to return some of 1 or 2 calls at a miss. Atumagboro Babawa Ojogbon Wale Soyinka, and I want us to always remember what he's saying there. Mobilization with about mute background in Ketin Bomi on fit what I want to be right. Okay. And then you can go ahead. Okay. Yeah. Yes, sir. May God continue to strengthen you. Amen. And bless you. Amen. My contribution is to provide my own opinion to the question you asked. Okay. You said the goal is self-determination. How are we going to get there? And we have been on the journey. So from where we are, how do we move from this point to the point that is the goal, the set goal? The goal, yeah. Contribution to the mini will be just like the Bashebusi Solano. Will be on a go watcher that the funny approach. The will be it is high time now that we begin to work together. Okay. Then where we need to work together is this. Resources men need. Number 1, time. The time is right for us right now. Number 2 is people. And when I say people, leadership. Our leaders need to concretize and make us ginger us up. But look, this thing we are ready to declare. Check to understand. And then some people were saying, I don't believe check to understand. Then Cherry election election or litmus test you could believe in Nigeria. It's not a litmus test. Cherry, in Nigeria,
ìyá ti sọ òun wọn lómi tó jẹ́ pé anything thrown at them òun náà ń ṣe. And if you look at the rally Ekiti tí bàbá Ìgbòho wà tẹ́tí ń ṣòwò látẹ̀kan, if you look at the people you will realize that same people àwọn náà troop out ní Ọ̀ṣun, àwọn náà troop out ní Ekiti. Are you getting what I'm saying? Yeah. Full election. You will realize that the same people don't troop out for APC. They are the same people who are troop out for PDP. Are you getting what I'm saying? Cherry away Yoruba. I can remember sometimes late last year, it was about you visit Babangida. Babangida, all those statements come. Most of the Nigerians are highly resilient people. Cherry, in his own statements, he can tell me you can always twist them. If you know how to manipulate them, you can twist them. So get it. But thank God for this generation, and we need to take once declaration is made, they will come out. Okay. That is one thing about our people. But to bá sì ṣe pé a kàn sọ lẹ́nu ni ẹni tí ò rí you from Texas bẹ́ẹ̀ kan tó tí wọ́n ń gbọ́ lẹ́nu àwọn míì yẹn ṣe ti understand torí pé wọn ò rí they think it's that difficult. Bẹ́ẹ̀ tó bá tẹ́lẹ̀ mi bá yọjú lójú window tó bá rí àwọn èèyàn pé wọ́n mú flag dání wọ́n máa bẹ́ síta straight. That's our people for you. Wọ́n mọ what is good for them. Wọ́n mọ̀ pé Nàìjíríà ti sún wọn wọ̀ ẹ̀rù ń bà wọ́n. They don't know how they are going to get out of it. They need this action. And then this takes me to the last resources that I want to talk about, which is material preparation. And that is why I only want to implore our people. If the Ominira account and the central account, we need money to fight this thing. You understand? The Ominira account and the central account. Let all of us who are committed to this cause begin to fund this account as quickly as possible. When I check the possibility, we are still about 12,500. Yeah, I'm going to bring that up now. Yeah. You understand? So we need commitment, and it's almost 1 month. So we need commitment to raise this thing and be ready with people. Let's put our money where our mouth is. You understand? If we are able to do that, that shows that we are moving towards the goal. So that somebody make a declaration when we have something to defend ourselves. That's the essence of the account. But whatever we need to put in place, we have resources to do it. That's what that money is there for. It's not just for. If we believe in this Yoruba nation, let our people put our money where our mouth is. You understand? And like you have been saying, I need that IGBOHO. And I agree totally with you to cap it off because of other people that we want to call. If those ambassadors in Nigeria, the only area I want to differ from your own opinion is this. Yeah. If let our leadership, because still any individual, and somebody else come back and write one. I want to threaten our young yeah. Check to understand. And all these letters we have been writing to MPs, to our senators, to all these things all over. Check to understand. Don't buy it. About being over our ambassador want to Nigeria, Nigeria. So this idea of this letter you talk about, if our leaders can write them, they should write them. Look, we are ready to lead. They will take it more serious than maybe somebody just on the street writing them. Okay. You get what I'm saying? Yeah. So that our countries will not suffer. I want to receive letters from even individuals. Let's understand. Consolidate around. And that is my contribution to this. The power when you are ready, FELA, Tobago Leni, power Balmati, MKOku, but MKOku, you will jáde lọ títí. Yorùbá ń bá àwọn èèyàn pẹ̀lú wáyé bàjá ṣe ń bá àwọn èèyàn. Wọ́n lè jáde because of the fear. Tán rí nígbà ju 12 annulment. Táwọn èèyàn tún pa àgbàdo yẹn pa àwọn èèyàn. Bàtà tí ó lá kú àwọn èèyàn lè tún pa ọ̀bẹ yẹn. But the day Abacha died, everybody was out. You understand? So it is the same thing. People are tired.
ní Nàìjíríà tó bá rí pé Yorùbá nation is declared and people are outside, you will see the people that will fall out. 5 million people that are unfair across the length and breadth of Nigeria, you will see more than that. That's my contribution. God bless you. Yeah. And I've taken note of that particular, and that's why I said we have a lot of intellectuals that are listening. And I also buy the idea that, I was just putting that out, but definitely I expect that our organization like Ilano, YSDM, by now should be putting a letter on DHL sent to all the ambassadors representing their countries inside Nigeria today. We are just about 20 minutes away. Emma Bina and Tete Petele, Montra láti lọ wo àwọn tó ti pè tí kò tí ráyè wọlé. I think we have let me go with this US number, then I'm going to come back to the Nigerian number, and then we're going to start winding down, and I'll do my summary. We've actually spent 3 hours as we speak right now, and I appreciate everyone for the time. That is I'm going to put the link of the Ominira, and I can also confirm that Facebook has now released our Ominira, whether it's a petition that can now be used on Facebook. Somebody actually fought Facebook for that, and they've actually released it now. Hello, caller, Emma Bino, you are now live with me. Go ahead with your contribution. Yeah, I just want to raise two questions. Okay. The submission is like, in order to buttress the other forms, uprising only comes as a result of impulsive action. Okay. Àwọn èèyàn ní ọ̀pọ̀jọ́ tó máa react. Tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Impulsive action wọn ló máa jẹ́ kí wọ́n react sí. Okay. So, ìyí tó ń sọ pé àwọn èèyàn gbọ́, ìgbà tí wọ́n ṣe rálì Èkìtì, ẹ̀rí bẹ́rù ṣe jáde. Àwọn tó wà lọ́nà wọ́n ń jọ ẹ̀. Àwọn tó wà nínú ilé gbọ́dọ̀ gbọ́ wọ́n ń jọ ẹ̀. That is to show you that impulsive action. Ó ṣe pé èèyàn bá máa ní pé àwọn èèyàn kan ò gbọ́ àwọn èèyàn kan ò gbọ́. Àwọn èèyàn tó jẹ́ pé ìyá ti gbọ́ tẹ́lẹ̀ tó bá ẹ̀fẹ̀ ṣáájú ní freedom. Ó dẹ̀ jẹ́ pé wọ́n yẹ tó bá yí ìtọ́jú rí pé ó ti kó ọ̀gá ìgbòho ṣe ṣe. Àwọn èèyàn máa ẹ̀gbẹ́ láti fà. So, ní láti fẹ́ràn gbogbo àwọn èèyàn gbọ́. Àwọn èèyàn tó bá gbọ́ lọ́nà tó ti rí pé rally ti bẹ̀rẹ̀. Àwọn náà lọ tún máa join. Okay. And again, a lot of things tó jẹ́ fáwọn èèyàn mọ̀. Bí rally yìí bá fẹ́ ń gbé wọn, wọ́n máa jọ ṣe mistake ní pé wọ́n tún fẹ́ máa sọ di fun bí wọ́n ṣe ṣe ní táìmù EndSARS. It's gonna be a bad thing. Let's go there. Let's make our Nigerians go there. Progress within this time. And we really want to protect you. Kò ń ṣe pé wọ́n ta oúnjẹ fáìn àwọn èèyàn lè gbé ìfẹ́sùn wá àbókù àti glass wà ọ̀gọ́dẹ̀. Wọ́n kò wá ṣe pé ó ṣe gbá láti get out something like that. Ó jẹ́ káwọn olùwọ́n máa ń progress. Ẹ̀mí really serious láti gba àlùyé padà. Okay. And again, there comes the time you might find. Anybody silent at this moment is a form of betrayal. You have to treat that person as a betrayal. Okay. Because it's not done if we are going through all this and some people kept quiet and started cutting out on our ignorance, on our pain, on our sorrow, on our blood. We need to really treat them like a betrayer. And there must be a punishment for a betrayer. For you to betray your country in the Western world is a capital punishment in those days. But there must definitely be a form of punishment for betrayer. Okay.
So, having said that, whenever I post, I think the best way, I got on more, but I'm there. We protest. It has to be business related. Okay. Ó ṣe pé káwọn èèyàn lọ síbẹ̀ fún ọlẹ́ tó kàn lọ sí fún wọn fi ń ṣe ẹgbẹ́ àti ẹgbọ́n ṣe jamboree. That is not how to show the world that you are in pain. You really need to show the world that you need to take your country back and it's for good. Thank you very much. Thank you so much, for that contribution. And once again, I would like to appreciate. I think I'm going to take this call from. I'm going to call this number back. Is a Nigerian line. Hopefully, they're still on the seat. We're just 13 minutes away. This program will end at exactly 2 a.m. UK time. Once again, my name is Yomi Koiki. As we continue to enlighten and prepare our mind for those that believe. Not every. Oh, okay. I almost hang it up. Hello, caller. I was almost gonna hang it up. Ekaro. Bubuli Mukin. I'm very glad that you called me back. You're welcome. Actually, my Kokoro láti òwe Yorùbá. Òwe Yorùbá sọ pé káàrin kápọ̀ yíyẹ. That is nǹkan tó wù Yorùbá. Then, wọ́n máa ń pè kankan ní feasibility. Mo ti ṣe feasibility studies ní area tí mò ń gbé. Then I told you pé nínú nǹkan tí mo kọ lẹ́ẹ̀kan yẹn, a lot of people wọn wà aware. Okay. And àwọn tó wà aware, tẹ bá gbọ́ nǹkan tí gbogbo àwọn tó ń contribute to sọ látẹ̀kùn ni pé they are afraid. Okay. So now, tó bá sọ pé bírò ní Èkó ń sìn tí mo ti mọ̀ pé ibi tí mo ń gbé mo ṣe ń lọ kiri. Àwọn tí mo ń bá sọ̀rọ̀ tí mo interact pẹ̀lú. Number one thing tó wà nínú ọkàn gbogbo wọn ni fear tí máa ń rí. Wọ́n á kàn pé mo lọ ṣe mọ́tò lánàá. Ibi tí mo ti lọ ṣe mọ́tò, torí everywhere tí n bá ti lọ, màá make sure pé one way or the other, màá change topic nǹkan tó máa ń sọ bẹ́ẹ̀ into Yorùbá nation. So màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ta ni wọ́n fẹ́ dìbò fún kìnìkan àbílí ìwà ìpawọ́. Màá sọ pé but ní tèmi o, Yorùbá nation ní tèmi. Màá sọ fún wọn pé ìdí rè. Nígbà tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú wọn lánàá, àwọn èèyàn méjì wà níbẹ̀ wọ́n kọ́kọ́ ń tákò mi. They happen to be mechanic. Then ìkan tó ń tákò mi yẹn ó mọ̀ nípa díẹ̀. So wọ́n wà enlightening but tipper driver ni. So wọ́n á sọ fún wọn. Ìgbà tó wáyá tó wá rí pé mo wà updated. Kóhun tó sọ kankan màá tó wá sọ fún kọjá ibi tí ó tún mọ̀. Òun náà wá farabalẹ̀ ó wá ń gbọ́. Then àwọn obìnrin kan wọ́n á rí pé kí ni ọ̀gbẹ́ni yìí ń sọ tó kó gbogbo àwọn èèyàn bíi 9 people. Mechanic àwọn tó wá ṣe tó wá tó mọ́tò ṣe. Kí ló ń sọ? Dán obìnrin mẹ́ta yẹn náà tó ṣe wá join yẹn o. Wọ́n kọ́kọ́ ń pèpè díẹ̀ they now join. Wọ́n wá di pé gbogbo wọn wò ó. Nǹkan tí mo kàn fẹ́ fà jáde ń bẹ̀ ni pé ṣẹ́rí ní Èkó yìí, Èkó is very very powerful. Èkó is a strong place. Tá bá sọ pé ibo ni a ti lè mú kínní ní kókó ní gbogbo state. Èkó ni o. Èkó ìdẹ́ni kan ni wọ́n ti ṣe rally. Other state wọ́n ti ṣe rally. But Èkó wọ́n ti ṣe rally ní Èkó. And everybody mọ̀ pé that is the place for the mega. Then how do we remove this fear from people? Mo mọ̀ kankan wípé when convention strikes hard, courage stands to sustain it. So
níbẹ̀ ni wọ́n á tún sọ fún wọn wọ́n sọ fún wọn wípé náà wọ́n dúró pé kẹ̀sì ráyọ̀ wọ́n wá kó àwọn fake army wọ́n fi fídíò kan wọ́n ti Akwa Ibom tí wọ́n gba ammunition lọ́wọ́ AK-47 18 from àwọn army fake army wọ́n kó fún ọlọ́pàá wọ́n dá wá láti òkè gómìnà bẹ́ẹ̀ pariwo the video is there gómìnà bẹ́ẹ̀ pariwo pé they release the 18 AK-47 yẹn padà fún wọn and they don't know where about their whereabouts so wọ́n sọ fún wọn wọ́n ní pé ṣebí thomas pé sọ pé wọ́n ṣe little riot by they will have the opportunity that is the signal they are waiting for they start killing people then àwọn èèyàn yìí ìgbà tí wọ́n sọ fún wọn wọ́n ní pé bàbá ṣé iná ti rẹ́dì wọ́n ní èmi ti rẹ́dì nínú iṣẹ́ yìí tí mo ti jẹ́ kẹ́yìn wà wẹ̀ ẹ ti mọ̀ pé tí wọ́n bá ṣẹlẹ̀ díẹ̀ báyìí ẹ ní sáré lọ bá àwọn tó wọ yúnífọ́ọ̀mù ẹ bá sáré lọ bá àwọn kan máa yanjú yìí wọ́n bá sọ náà síbi kan ẹni calm down kẹ dodge ìtumọ̀ bí wọ́n jẹ́ catapult lóní ó lè dé fún ọ̀nà catapult lórí kó má nọlẹ̀ you can have it that's how I want to protect myself nǹkan tí wọ́n ṣe nínú ẹ̀ fún wọn torí náà Èkó ní concentration wa wà nísìn but people in Lagos are after their daily need nǹkan tí wọ́n wà after ni they just go wọn ti ẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó máa jẹ ní kíníkan but then aláti kì wọ́n láyà so everybody gbogbo àwọn tó pè é just a minute please gbogbo àwọn tó ń pè é kí ni wọ́n ń ṣe èèyàn mélòó ló ti bá sọ̀rọ̀ what's their strategies please I want you to know gbogbo àwọn tó ń write let them put don't add the comment and let them put L from where they are coming from you will see that the numbers of people that come from Lagos are very few Ìjẹ̀bú ni mí o you can see that níjẹ̀bú wọn kì í pariwo nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀ wọ́n ń ṣe o àwọn Fúlàní wọ́n wà ní olókèrè wọ́n wà ní gbogbo bọ̀tẹ́ èlé gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí ọmọ kan ní Ṣàrà ní Òdì ní Ìpẹ́rù wọ́n máa tán ni o àwọn náà mọ̀. That is just all I have to contribute. Thank you very much. Thank you so much and for a lot of hard work that a lot of them are doing back home. This will be our last call and I'm going to give only just about 2 minutes because we only have 5 minutes and I want to just do my closing remark. It's been a very long day as usual, but we will continue, like I said, to use our platform to get the push out. Okay, I'm going to let that call go through because it's not being connected. As we're going again tonight, what I want us to take home, we all have responsibility and a role to achieve the Yoruba nation of our dream. Some will do more than the others. If we all work in the same goal, the Yoruba nation of our dream would happen. I can get the picture that a lot of people are scared and concerned and worried about the unknown. But like I've always said every day, and I repeat it again, whether you are looking at it from the spiritual realm, because what we are fighting is a spiritual realm, that has been won already. The physical side co-materialize kí wọ́n kọ̀ lè sọ pé ìlú yẹn Yorùbá nation ni òun nìkan ló kù nísìn. Ìyẹn wá kù sọ́wọ́ gbogbo àwa tí a fẹ́ òmìnira Yorùbá. Lagos, as we know, will be a game changer before the end of the year on Yoruba nation. Nobody will stop a Yoruba nation rally that is coming. I don't know where it's going to happen, but nobody can stop it. You will only have a minute because of my time constraint. So you only have a minute
before I come to Reto. Okay, máa ṣe lóníṣókí mi ní pẹ́jù. Mo ní kí n dá sí ni o, because àgbọ̀dọ̀ máa dá sí. Kọ́ ti Yorùbá nation yìí ó jẹ́ mí lógún gan. Pẹ́pẹ́ kí n ti rí báyìí, pẹ́pẹ́ kí n ti dìímú ni, because it's tied to my destiny. You know, ó táì sí ogo mi ọjọ́ ọ̀la mi. You know, so àwọn èèyàn tí mo gbọ́ torí mo ti wà lórí ètò for the past 2 hours 13 deliberate and so see, and àwọn èèyàn ti make the good points tó wà very vital sí ìrìn àjò yìí, but nǹkan táwọn èèyàn sọ àwọn èèyàn sọ̀rọ̀ pa ẹ bá dá question tó bí gbogbo wa ní pé ok ṣé kí ló pé tá bá fẹ́ declare o bóyá a nídìí àṣẹ kan bóyá ká gba àṣẹ kan lọ́dọ̀ Queen Elizabeth Ibrahim tó fẹ́ gbà lọ́wọ́ bóyá ọwọ́ Boris Johnson tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ tó máa fi tó fẹ́ resign. But èmi ò kàn fẹ́ fọ̀ mi fẹ́ máa fọ̀rọ̀ fáwọn èèyàn. Ó yẹ kó máa kọ́ ẹ̀kọ́ ní lágbègbè nǹkan tó bá ń ṣẹlẹ̀ lágbègbè wọn. Nǹkan tí mo mí pé kó máa educate ara wọn nípa references. Nǹkan táwọn òyìnbó tá à ń kọ́ bí tó ń pè ní references. Ẹ kò bẹ̀rẹ̀ lọ́wọ́ àwa tí ń ṣe agitation for the past 2 years láti 2020 bóyá late 20s láti ń ṣe tí a make any move but ju pé declaration àti gbogbo rally tá a ti ṣe kọjá. But ẹ wà wọ́n Sri Lanka just 2 months tí nǹkan fi dá tí inflation fi wá sí global inflation tó ṣẹlẹ̀. Wọ́n sáàkì president wọn bẹ̀rẹ̀ lọ́wọ́ England bẹ̀rẹ̀ lọ́wọ́ America kan tó take moves. Mo fẹ́ answer àwọn question táwọn èèyàn béèrè pé ṣé a ní lọ gbàṣẹ lọ́wọ́ Elizabeth arúgbó pé ó fún wa láṣẹ pé a fẹ́ kúrò. Ṣé ẹ̀yin ti gbà wípé àwọn Elizabeth ló rán Lugard wá pé kó wá gba ilẹ̀ wa mọ́ wa lórí? Ṣé ó gbàṣẹ lọ́wọ́ wa? Ṣé ó gbàṣẹ lọ́wọ́ bàbá ńlá kù bàbá wa? So why tá a ṣe máa gbàṣẹ lọ́wọ́ àwọn anybody or UN whoever tó pera wọn ní UN? A kò ní ká ní references. Nǹkan tí a lè ṣe declaration lálẹ́ yìí tá bá follow references. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn North Korea ká lọ bá àwọn ká lọ make reference pé sọ́dọ̀ àwọn North Korea and South Korea tó báwo làwọn ṣe ìgbésẹ̀ ọ̀rọ̀ àwọn fi kúrò ní wọ́n ṣe pín táwọn méjì ṣògbìn. Tá bá ti rí àṣà ká bá lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn South Sudan àti Sudan pé reference ìgbésẹ̀ òun lẹ́yìn náà tó gbé tí a bá ti collect gbogbo ẹ̀rọ pọ̀ pé a ní ti ká gbàṣẹ because àwọn yóò gbàṣẹ lọ́wọ́ UN UK or whatever or America kó tó split kó tó pín ọjà ní ọ̀pára wọn lọ nígbà tó yá oníkálukú ó ṣa títẹ̀ ó ní òkè báyìí ní àwọn tó kù. Bọ̀ torí àwọn tá a bá ti ń pariwo Ọlọ́run àṣebá ìpínlẹ̀ kù lágbára Jésù or inshallah à ń tọ́ra wa ni because àwọn kìnìyàn fẹ́ẹ̀kì ni lè gbà wá. Action ni action orí ọpọlọ ni ọmọ abẹ́ ṣe ọpọlọ ẹgbẹ́ sílẹ̀ láti gba ilẹ̀ wa láti ẹgbẹ́ alẹ́ ìtọ́jú ọpọlọ abẹ́lẹ̀. Ní ìdíkà fún ọ̀dọ́ra. Thank you so much. Báwo làwọn alára ṣe dé àwọn alára àwọn ajẹ́rò not because of the time, I'm gonna let you go. Thank you so much. I wish I could, go on, but I can't. I got to go to bed now. It's exactly 2 o'clock, and I need to go and recharge again so that you can be able to have me tomorrow again. As we continue to ask that we will reclaim back the Yoruba land that was taken away for thousands of years. It will happen in our lifetime. There's no doubt in my mind about it. I'll be back again tomorrow. I don't know what time, but as usual, when I'm on, and I'm on. That's all I can say to those of you that probably wants to know what time I normally do my program. I don't have a time schedule anymore.
But what I can say is you will catch it live, or you will probably catch it as a pre-recorded that you will watch on your own convenient time. It's a 3 hours, 19 minutes. I'd like to appreciate everyone that have spent that time with us. Not everybody at home will be able to watch 3 hours, but I can assure you they are doing their best to cut the video and watch it the way they want. Thank you to those of you that also gave the super chat. Like I said, this platform will continue to be used up to the final day of the Yoruba nation. And immediately we have our own Yoruba nation, we will start doing whatever we want to do to make our platform continue to work from the media perspective. This is KOIKIMEDIA, and today is now the 22nd of July 2022, 2 minutes past 2 a.m. from London, where I am actually broadcasting from this evening. YòRÀBÁ. Bye for now. Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is